ó máa ń dára láti wà níwájú ọlọ́run ní ìgbà gbogbo iwájú ẹ̀ ló dára láti wà pàápàá jùlọ ní gbogbo ọjọ́ ìsinmi gbogbo ọjọ́ ìsinmi mo fẹ́ kẹ mú tákàdá yín kí ló ń pè tákàdá báírò kẹ̀dẹ̀ múwèé yín ẹ máa kọ́lẹ̀ pàápàá jùlọ ẹ̀yin ọmọdé yìí ẹ máa kọ́lẹ̀ ó máa wúlò fún yín lọ́jọ́ iwájú àrí báyìí ìwé ti ẹ̀dà kò sí ìwé ìwé ti ẹ̀dà kò sí ìwé tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀ sunday tó bọ̀ kí má rí yín kẹ má mú ìwé wá ẹ̀rí nǹkan ti máa ṣe ara nǹkan tá à ń kọ́ nìyẹn àwọn ọmọ ìránṣẹ́ ọlọ́run wọ́n ní ìdí discipline torí gbogbo ẹ̀kọ́ tí bàbá wọn bá ń kọ́ tí bàbá yóò bá ṣọ́ra àwọn ọmọ yẹn ló máa yí gbogbo ẹ̀kọ́ yẹn dànù torí ẹ̀ ni bàbá tó jẹ́ ìránṣẹ́ ọlọ́run òtítọ́ owúrọ̀ wà very discipline kó discipline àwọn ẹ̀wọ̀ bó ṣe ń wò mí lẹ́yìn báyìí ṣe àdúgbò ìjókòó ìyá kọ́ máa sí dáyé mi dẹ̀ fẹ́ ariwo ẹ̀wọ̀ àwọn ọmọ ìbáyìí sí ẹ̀wọ̀ ìwé tìwé tìwé every day ní gbogbogbò ẹ̀wọ̀ wọn báyìí àwọn ọmọ ìránṣẹ́ ọlọ́run bàbá wa ló ń wá aṣù àbí ẹ̀dẹ́dẹ̀ẹ́ kan atakóró kò lè gbọ́ ọmọ inú ẹ̀wọ̀ atakóró wọnú àdó kò lè gbọ́ ọmọ ẹ̀wọ̀ inú àdó yẹn àbí bá àbá rẹ máa ń sọ bàbá mi ni bàbá mi ló ní ṣọ́ọ̀ṣì dáàdì mi ló ń wá aṣù ó jẹ́ gbọ́rọ̀ ọlọ́run ẹ̀rí àwọn ọmọ tí ò ń ṣe ọmọ bàbá ẹ̀rí báyìí àwọn ọlọ́múwe dání tí wọ́n ṣe kí ni tí wọ́n ń kọ ọ̀rọ̀ ọlọ́run lẹ̀ so èmi á ṣèwọ̀nba tí mo máa lè ṣe àwọn èèyàn ọ̀gá sọ pé bàbá yìí try tó bá dọ̀sẹ̀ tán bọ̀ kí n má rí báírò àti ìwé lọ́wọ́ yìí ó máa ń dára ká máa wà níwájú ọlọ́run ní ìgbà gbogbo discipline gbúdọ̀ wà tí ó bá sí discipline kò sí ọ̀rọ̀ ọlọ́run discipline ni ọ̀rọ̀ ọlọ́run ẹ̀kọ́ ó yàtọ̀ sí ìwàásù ẹ̀kọ́ ní discipline ìwàásù òmùwá owó ọwọ́ ẹ̀ ni mo nílò òkọ́lẹ̀ òkọ̀rọ̀ lẹ̀ òmùlò owó ọwọ́ ẹ̀ ni mo máa nílò ìyẹn ni ìwàásù ṣùgbọ́n ẹ̀kọ́ ọ̀rọ̀ ọlọ́run a máa mọ́nítọ̀ yìí pé gbúdọ̀ máa kọ́lẹ̀ torí ó máa gbà yín là ní ọjọ́ iwájú nígbà tí ìṣubú bá dé nígbà tí lásìkò bá dé lọ́jọ́ iwájú ó máa kọ ẹ̀yìn àti ẹ̀kọ́ ọ̀rọ̀ ọlọ́run wọ́n ní kọ́ ọmọ rẹ kọ́ ọ lọ́nà tó dára kó lè fún ọ nísinmi lọ́jọ́ iwájú kó lè tẹ̀yìn rẹ ṣe lọ́jọ́ alẹ́ kọ́ ọ lọ́nà tó dára ọ̀pọ̀lọpọ̀ ìyàwó ìránṣẹ́ ọlọ́run àwọn ìyàwó ìránṣẹ́ ọlọ́run àwọn lọ́fẹ́ àwọn lọ́yẹ̀ kọ́ máa kọ́ ọmọ yẹn jù ẹ̀mẹ́lò láti kọ́ wọn láwọn ìyàwó ìránṣẹ́ ọlọ́run mi bọ́ ṣe ń gbọ́ mi káàkiri lọ́kọ́ pẹ̀ wá jókòó ó yẹ gbé bàbí yín wá ẹ̀mẹ́lò báwọn ìyàwó ìránṣẹ́ ọlọ́run ṣe ń gbọ́ mi káàkiri ọ̀nì táìm ṣé gbogbo ẹ̀ ní bàbá wọn máa ṣe ẹni tá gbẹ̀kọ́ ẹni tá tún dúró kí ló ṣe fẹ́ ṣẹlẹ̀ sọmọ ìjọ tó ń wo gbogbo ẹ̀ kí wọ́n ní iṣẹ́ ìyàwó ìránṣẹ́ ọlọ́run ṣèbó ìrànlọ́wọ́ lọ pé wọn kí ni nǹkan tó wá fẹ́ fi ran ọkọ rẹ lọ́wọ́ nínú iṣẹ́ ìpè nínú iṣẹ́ ìránṣẹ́ kí ló fẹ́ fi ran ọkọ rẹ lọ́wọ́ gbogbo ẹ̀yin ìyàwó ìránṣẹ́ ọlọ́run pátápátá ẹ mú tágàdá yín kẹ gbé ìwé yín jáde kẹ gbé òtítà yín kẹ jókòó kẹ máa gbọ́ àwọn ọ̀rọ̀ tó lè ṣe yín láǹfààní nìyí ohun tí mo ní tó lè ṣe yín láǹfààní nìyí mi ò ní ètò kẹtó mi ò dẹ̀ ní gbẹtugbẹtu kankan ohun tí mo ní tó lè ṣe kíni tó lè ṣe yín láǹfààní nìyí gbogbo ẹ̀kọ́ tí mò ń kọ́ ní gbogbo ìgbà láti ọdún yìí wá ẹnìkan tó lè yí dànù tó lè jẹ́ kí gbogbo ẹ̀ sorí kodò òun náà ni ta ni òun náà ni àwọn ọmọ ẹni tó dẹ̀ slack táwọn ọmọ fi yí dànù tó slack jù òun náà ni ta ni ìyàwó tíyàwó bá ti ṣe tó tọ́ wájú ọlọ́run gbogbo ẹ̀yìn ìyàwó ránṣẹ́ ọlọ́run tẹ́ ń gbọ́ mi láyélujára tẹ́ ń gbọ́ mi ní kọ́mínítì tẹ́ ń gbọ́ mi káàkiri gbogbo ibi tí ohun mi bá wà ẹ̀mẹ́rin lójókòó ló kọ́ àwọn ọmọ ẹ lẹ́ẹ̀kọ́ ọ̀rọ̀ ọlọ́run àfirọ́ kí là á jẹ kí là á mu aṣọ ò láwọ̀ kí ló tún kàn lénìí ẹjọ́ kẹjọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyàwó ránṣẹ́ ọlọ́run kí lẹ wá jẹ́ olùrànlọ́wọ́ fún tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ ni ọkọ rẹ gba ìpè o gbúdọ̀ di lóòótọ́ lóòótọ́ mú mọ́ àwọn ọmọ rẹ torí àwọn tó lè yí ọ̀rọ̀ ọlọ́run tó lè yí ìpè dànù òun làwọn ọmọ ìránṣẹ́ ọlọ́run so kí lẹ yin ìyàwó ìránṣẹ́ ọlọ́run kí lẹ wá ṣe afẹ́fẹ́ yẹyẹ òde patí lílọ ẹ tún gbójú ayọ̀ sókè bàbá ìyá mi fẹ́ ṣe ó fẹ́ ṣe aṣọ àná rèé ìwọ ọ̀pá márùn-ún ọ̀pá mẹ́fà máa sáré bọ̀ wá ara tiẹ̀ ṣé ìyẹn lẹ wá ṣe ní ìjọ ẹ tí mọ nǹkan tẹ́ ń ṣe ń ṣọ́ọ̀ṣì ẹ mọ nǹkan tó ń pè ní ìjọ ẹni tí iṣẹ́ ọlọ́run ò bá ti yé fi lẹ̀ lọ́mọ roko ọkọ̀ padà sábúlé ẹ lọ́jọ́ kọ́ ara ẹ jẹ́ ọlọ́run yóò ní òní wọ ìjọba ọ̀run
ju ko wa ma se yoboke tabi ko ma se bi olorun se so fun e ko se tabi olorun bi jesu se se ko wa ma se se ku se lati le ma doju ba awon to wa loju ona o ma nda lati ma wa ni waju olorun ni igba gbogbo odo olorun lo da lati ma wa oni ni ojo keji di logbon osu keje odun 2024 ojo isimi oloyin opopopo isimi la se laye loruko jesu sit right properly 28/7/2024 ojo isimi gbogbo oro ta ba nso to ba njade lori pepe yi ko se lati fi tabuku enikankan ṣùgbọ́n láti lè máa dá wa padà kúrò lọ́nà ìgbé wá sí ọ̀nà ìgbàlà. Bó bá ń wọ ẹ̀kọ́ gbọ́, tó bá ń wọ ẹ̀kọ́ má gbọ́, ṣùgbọ́n àwa ṣe títí wá. Nígbà tí èrè náà bá dé, ò ní sọ pé o gbọ́ ìfẹ́ ti ara rẹ ló ń ṣe. Gbogbo àwọn tó bá wà lábẹ́ òun ni. Bí òtítà rẹ kò jókòó jẹ́, pé àwọn ọmọ rẹ sọ́dọ̀, ẹ̀kọ́ tí wọ́n kọ́ yín níjọ Ọlọ́run tẹ́ ẹ bá lọ. Àsìkò ní láti jókò jẹ́ láti lè gbọ́ jẹ́ kí àwọn ọmọ rẹ gbọ́ kò ṣe kọ̀kọ́ lọ́dọ́ mi ò ní kò fi tipátipá tàbí ti agídí kó máa bọnu ṣọ́ọ̀ṣì tó bá ń wẹ̀ wá tó bá ń wẹ̀ má wá ṣùgbọ́n lákòókò tí ọ̀rọ̀ ọlọ́ba ti jókò tó bá ti ń jáde bí eléyìí kí àwọn ọmọ rẹ ó yẹ jókòó ẹ máa gbọ́ ohun tí bàbá yẹn sọ nítorí pé tí àwọn ọmọ ẹ bá fè láti gbọ́ tó bá dọjọ́ iwájú tàgídí tìpá tí kúùkù òun ló fẹ́ máa fi kọ́ àwọn ọmọ yẹn wọn ò dẹ̀ ní gbọ́ wọn máa di igi ìṣáná tọ́tí ohun èlò àlòpàtì so kó má bàa ríbẹ̀ fún wọn tètè yá pè wọn pè ìyàwó ẹ ó wà ní kíṣìn ó ń dáná lọ́wọ́ ní kó máa fetí balẹ̀ kó máa gbọ́ ẹ̀yin tẹ wà láyélujára ẹ̀yin pàápàá jùlọ ẹ̀yin tẹ bá wà ní kọ̀mínítì agbègbè mi ẹ pe àwọn èèyàn yín jọ ẹ jókòó ẹ máa gbọ́ ọ̀rọ̀ ọlọ́run tó bá ní kò tún nǹkan ṣe lára iye ẹ ó máa tún nǹkan ṣe láyé àwọn ọmọ ẹ ọ̀rọ̀ ìjìnlẹ̀ ọ̀rọ̀ ìyè ẹ̀kọ́ ni kì í ṣe ìwàásù kí la fẹ́ fi gbéra níyànjú lẹ́ni 28/7/2024 oṣù keje yìí náà ti kọ́ kangara ẹ̀ lọ nìyẹn oṣù àṣepé gbogbo ohun tó yẹ kó ti ní àṣepé nínú ayé ẹ láti january kí oṣù yìí tó lọ ọlọ́run máa ṣe láṣepé lórúkọ jésù kí la fẹ́ fi gbéra níyànjú ká tó máa lọlé ẹ ti mọ̀ pé ọ̀rọ̀ ìyànjú ló bá mi ohun tó jẹ mí lógún nìyẹn bó bá fún mi lówó màá na tán tàbí ti bá fi agídí gbowó lọ́wọ́ ẹ màá na tán ojú mi á wá wálẹ̀ ṣùgbọ́n ohun tó dára jù òun náà ni kí ni ẹ̀kọ́ ọ̀rọ̀ ọlọ́run ẹ̀rọ bàbá yẹn ẹ̀rọ báyẹn dé kí lẹ bá lọ́wọ́ wọn báyìí kí lẹ bá lọ́wọ́ wọn bá ṣe wọlé kí lẹ bá lọ́wọ́ wọn. Ìwé àti báírò kí lọ́ fẹ́ ṣe yẹn wọ́n fẹ́ kọ ọ̀rọ̀ ọlọ́run iṣẹ́ ẹ̀yin ọmọ ìránṣẹ́ ọlọ́run ṣe wá dàgbà ju ọ̀rọ̀ ọlọ́run lọ ṣé ti da ẹ̀yin kékèké dẹ̀ tún ní ṣé dàgbà ju ọ̀rọ̀ ọlọ́run lọ torí ẹ̀ ti bá ń yọ ìtì igi ojú olójú mo gbúdọ̀ farabalẹ̀ kí n yọ ìtì ojú tọ̀dọ̀ mi ẹ mọ bí wọ́n ti ń gbé farabalẹ̀ láti kọ́ ẹ̀kọ́ ẹ̀yin ló yẹ kẹ́ jẹ́ àwòkọ́ṣe rere fún àwọn ènìyàn tó ń bọ̀ ẹ wá jókòó bàbá lóní ṣọ́ọ̀ṣì àbí ó kù sọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyàwó ìránṣẹ́ ọlọ́run ohun táwọn ìyàwó ìránṣẹ́ ọlọ́run tó bá ń kọ́ àwọn ọmọ ẹ̀ bá lára wọn ohun tí ọkọ bí ọkọ bá ṣe tó nínú ilé láì ṣe ìránṣẹ́ ọlọ́run bí ọkọ bá ṣe tó nínú ilé ẹ̀ rí lára aya tàbí lára àwọn ọmọ níta ọkọ lè máa wọ ṣòkòtò kó máa wọ ṣòkòtò níkà kó máa wọ aṣọ tí ò da ṣùgbọ́n tẹ bá rí ìyàwó àtàwọn ọmọ ẹ̀ rí àwọ̀ òtítọ́ lára àwọn ìyàwó àtàwọn ọmọ kí ló fẹ́ fi gba níyànjú ká tó máa lọ òun náà ni ọ̀dọ́ tòótọ́ kí ni òyìnbó ọ̀dọ́ tòótọ́ the truthful youth the truthful youth àwọn ọ̀dọ́ òtítọ́ ọ̀dọ́ tòótọ́ ọ̀dọ́ òtítọ́ the truthful youth ọ̀dọ́ kí ló ń pè ní ọ̀dọ́ àwọn wo ni ọ̀dọ́ báwo ni ọ̀dọ́ ṣe rí sẹ́yìn ìyá àgbàlagbà yìí sẹ́yìn lọ́dọ́ ni grandma ẹ̀ kì í ṣọ̀dọ̀ mọ́ ṣùgbọ́n àwa tó kù ń bíbà ẹ̀ àwọn grandma ẹ̀ kì í ṣọ̀dọ̀ mọ́ ṣùgbọ́n àwa tó bá kù ń bíbà ẹ̀ ọ̀dọ́ ni gbogbo wa
bawo ni eyin odo se fe rin ni waju olorun odo de ni olorun fe lo odo ni olorun se kini lo fe lo oni yiyo ni ese odo yo kini nkan to ma nje ki o ni fi subu oro olorun gbogbo eyan mo kelebe kelebe yi lati omo dun mewa lo soke odo ni gbogbo yi olorun feran lati lu odo ohun olorun se so jesus se so pe e je ki awon omode ko wa sodo mi e ma se da won lekun nitori pe kini iru won ni joba orun tori pe odo lasiko yi le wulo le ni eti lati gbo eko oro olorun asiko yi de ni esuro ma mura lati to yi so wa ku fun odo lati fara re ji se olorun lo fe fara re ji fun oro olorun tabi eto je esu ohun ti aye odo to to ki la pe ni odo e ko le be yen o odo je akoda olorun ninu aye yala lati gbe nkan ro tabi lati gbe nkan subu yala yen saku yala yen iyen ni pe choice niyan yala choice eni odo je akoda olorun ninu aye yala lati gbe nkan ro tabi lati gbe nkan subu it's your choice yala yen tumo si abbreviation lani choice eni boya iwo odo boya o fe gbe nkan ro tabi iwo odo o fe gbe nkan subu odo o se pataki ninu aye ninu ile ni community lorilede nibi gbogbo odo se pataki ibi ti o ba ti si odo ko le si lo siwaju nibe ibi ti o ba ti si odo ko le si iye ati gbega nibe lara won awon perfect oro kan te ti ma so lorilede yi to wa ninu akole kan gba yin ni orilede yi to je pe oro gbogi ni fun orilede yi papa julo ni orilede Nigeria any youth are the leader of tomorrow she youth ni leader of tomorrow yi bayi pelu bi gbogbo ese nlo yi e da leke tutu sa sugbon ohun to le fi je leader fun yin eyin te ba n gbo eko oro olorun eko omo yin ni oro olorun lasigbo n bo wahala n bo sugbon ohun to ba duro sisi ninu eko oro olorun awon lo ma yege awon lo ma se kini lo ma yege oye ma ye won oni le ma sare kolu keke kolu gota kaakiri the youth oni you are the leader of tomorrow oni eyin odo oni eyin ni agbara fun orilede ije o je eje agbara bayi odo jade school won orise odo o se pataki ninu aye ani odo je akoda olorun ninu aye yala lati gbe nkan ro tabi lati gbe nkan subu it's your choice yiyo ni ese odo yo odo nidi amojuto gidigidi nitori awon ni agbara isegun orire fun orilede awon odo won nidi ayo handi gidi won nidi amojuto gidi tori pe awon ni isegun orire fun orilede Nigeria papa julo ni ojo iwaju amojuto awon odo ti mo soro nisin nigba ta wa ni kekere nigba ta wa ni odo oto ni odo oto ni odo ni igba ta wa dagba ton bayi odo awon ni awon odo kekeke osin were awon lo se ka iru emi ibayisin to ba pe mi osin ni lana olorun to ba pe etoke to mo fi baye mi je mo o ma riya ko si iwasu to le yi mi pada pe ki ma se etoke to mo nitori pe kini mo tin deja gbigbe so ati kekere la tin pe karoko tori to ba dagba tan ko baba ma gbebo kebo opolopo awon iranse olorun lo gbera o kale la nwo ni iranse olorun ebo kebo ni won gba nitori pe kini won ti fi ojo odo won won ti fi wa nkan ti o sonu kaakiri owo oro olorun owo eko oro olorun jile tori eni ohun ti baba yi awon kan wa baba won le dajo le baba won le je alagba baba won lo je oludasile ijo ije si awon omo yen nigba to wa lodo se o fara balẹ se o n gbo eko oro olorun oke se ogidi oro olorun se o ti enu baba yen jade ti oye ma fi yi awon omo yen e da le ke ma tu sa bayi ko le mo bi to ti si
iwo odo to ti di eja gbigbe yiyo ni ese odo yo odo nidi amoju to gidigidi ayo nitori awon ni agbara isegun orire fun orilede papa julo orilede Nigeria lara won oro pataki ti o fun orilede ni ireti didara na ni kini odo fun asiwaju ni ojo iwaju yen pe future of tomorrow ije future of tomorrow ni opolopo awon odo to okay e ma ti je ka lo sorilede e je ka mu community bi ti mo tin wa su ni kan community bi ti mo tin wa su ni kan e pe gbogbo awon odo to ba wa nbe jade e ma ti mu awa ta ti dagba bayi lati bi 30 wa si okay 30 31 32 e ma ti fokan wa awa tin deja gbigbe awon to ba wa na oro olorun nikan lo ma se ka awon lo ma se te e wa mu lati number 1 titi day 25 awon odo to ba ni agbegbe ije oro olorun jile ninu aye won ije ko oro olorun wa ninu aye won e de fe futures of tomorrow e wa leader of tomorrow e wo awon ojo la ije ojo la ije won ni eko oro olorun omo ti o ba ti leko le kini o ma se ama misbehave nita eni ti o ba ti ni eko oro olorun ko ba je christian ni ko ba je muslimi ti o ba ti si eko oro olorun to ye koro lara yi e won ma misbehave kakiri o ye mu ni gbogbo agbegbe bi ti mo wa yi agbegbe bi ti mo wa yi nikan e pe awon odo jade e wa ogu e wa gbe won se percentage pelu gbogbo ero olorun ti mo ti so lati jo iwa e fi won se ria o ria ke to ri 10% ti oro olorun ma jile ninu e 90 to ku nkan e lo wo won igbo kigbo scholars e lo won ni hotel e lo won ni club e lo won olorun sase olorun se yahu abi e lo wo won e mu jade se oro olorun niyan se oro olorun lo ni kan ma fi pa omo la keji leku se oro olorun lo ni kan ma tele kan ma ni suru di eto olorun se oro olorun ni olorun o ma dale oro re bi olorun ti da gbogbo eniyan sinu aye enikankan ti olorun de da lo ni eto pataki fun enikankan ninu aye mo ni eto todo mi eni eto todo yin grandma ni eto ti won mama ni gbogbo eyan omode yi le ni eto ti olorun ni fun yin ṣugbọn ti eko oro olorun ba ti tari ti eko oro olorun ba ti sonu e ma so eto olorun nu e wa lo mu eto satani ti n ṣe esu e lo mu eto satani ti n ṣe iranṣẹ esu rada e wo won ni agbegbe meti jeja community ni mo yin ba soro tori ile lati kẹsọ rode community lati ma ri awon omo to ma je president to ma je governor ṣugbọn te gba ko won ni oro olorun bag of rice mama lekun si ni o mama daru si ni eko oro olorun la fi duro lori alefa lati fi ni anu fun awon masses fun gbogbo orilede ti o ba si eko oro olorun ko le si oju anu so ki le ko ile lati kẹsọ rode community lati ko eso to da lo si presidential lo sinu aye ki le ko won ni community gbogbo eyin agbagba te wa ni community eyin baba yi te ti dagba ti oro wa lenu ite le ba omo wi ki lo de ti oro yin o le ba awon omo wi mo nitori pe kini iwakiwa to n ba lowo eyin baba yi naa ati lowo eyin iya yi naa ko je ke le ba awon omo wi mo ko je ke le ko won ni oro olorun ibo ni oro olorun wa o wa ninu bibeli o wa ninu kurani e jo sebi to ba si bibeli ki le ma ba ninu bibeli oro olorun to ba si kurani ki le ma ba ninu kurani oro olorun se eyin pali yen le nko won ni se eyin pali bibeli le nko won omode yi ni abi eyin kurani pali kurani le nko won sebi inu e lo ye awon oro rere to wa inu e lo ye ke ko won ki lo le deyin baba yi ati iya yi te ba fi fi baje sayo ojo ale yin le fi sere ẹ̀rí báyìí sí ẹ wo agbègbè ibi tí mo wà ṣé apá yín ká àwọn ọ̀dọ́ tó wà bẹ́ẹ̀ mo báyìí ẹ lọ ọmọ ọ̀dọ́ mi àmọ́ mu sìgárì ọ̀dọ́ mi àmọ́ mu gbórì ọ̀dọ́ mi àmọ́ mu kólòs wọ́n jókòó síbi àtẹ kólòs wọ́n lè máa fa kólòs ojú wọn máa pọ́ ẹ̀yin bàbá yìí àdé máa kọjá ẹ̀ ní agbára mọ́ nítorí pé kíni agbára ohun tó yẹ kẹ́ fi ṣe agbára fún àwọn ọmọdé yìí òun náà ni ẹ̀kọ́ ọ̀rọ̀ ọlọ́run bóyá yálà nínú bíbélì tàbí nínú kùránì it's your choice èyí tó bá mú ṣàtìmú rere jáde nínú àwọn ọ̀rọ̀ ọlọ́run yẹn kó fi kọ́ àwọn ọmọ kí lè wọ́n ń kọ́ nínú ṣọ́ọ̀ṣì láyé ìsìn fẹ́fẹ́rìtì ṣáàjẹ́ àlọ́ church ẹ sáàkù ṣáàyẹ ṣáàjẹ́ àlọ́ church kà bá wọn kú jọ ẹ̀kọ́ ọ̀rọ̀ ọlọ́run kò jinlẹ̀ nínú ayé ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ lọ ṣọ́ọ̀ṣì ni church goer
oko pa won lo church oye nkan ton se ni church ko ye won nitori pe kini eni oludari yen go oye oro olorun ko ye oludari to ba wa nujo ti oye oro olorun ba ti ye ise kuse lawon mo jo mo ma se ti awon iya inu jo yen taba baba nujo taba odo nujo ti won ba ti gbo oro olorun ogidi ise kuse lawon odo yen na ma se ki e wa be ko eso eso te be ko lo so deda ki le wa ko awon odo onko odo ikoko lo mara iranse olorun niyan o wa ra ikoko wa ra ewe omo wa ra wa wa kasam wa bi seven book of moses gbandi se eko oro olorun niyan eto lo nse yen eto ni akoko oti e eto se kini o ni akoko oti e eto lo wa minor ni ohun to ohun igbeyin patapata ni eto supo oro olorun eko oro olorun ohun ni pioneer e wo jesu olugbala ta tele eni to po egbegberun eniyan se eto lo fi le won lowo se e gbo ninu bibeli pe o ni wo obirin yen to je die yen wa nkan bayi lo ma se a ki so loju awon omo ijo a ki so ninu wasu wa lo ra nkan bayi wa lo se nkan bayi se bi se jesu se be ki leyin won se laye si gbogbo eyin ranse olorun mo ho ri mi de ho yin apology mo ho irresponsible fun dida yeru gbogbo eyin ranse olorun to ba je condemn re si mi ho yin apology mo ho yin fun responsible fun awon odo to n kolu ko gba fun awon odo to n ya gba fun awon odo to n ya yakuya drop your hand tori ti ranse olorun ba ti fail awon odo ma fail ohun mo se n pariwo se ra awon omo to joko yi igba orilede ni won ti oro olorun yen ba du e ninu aye won dara dara kini mo so igba orilede ni won awon ti olorun de fe loju awon ni awon odo lati nu bibeli odo ni awon ti olorun peju e ba mi wonu we isaya 40 30 to 31 kilo wi ani are yo mu awon odo omode se gbo bayi eri bayi sin eri pe ngba ti mo yan na odo mo ni odo ati awon odo ni awon osin were awon odo ni awon to ti pe 30 ton lo soke ti o soro lati ka won mo lati yi won pada mo ayafi ti ogidi oro olorun to ba se deliverance otito fun won e tun be ye ka ko le portrait nkan ti mo so jade ani are yo mu awon odo omode eni suruba oni are yo mu odo awon odo o se fi omode si o ba so pe are yo mu awon odo sugbo awon omode iye nipa awon omode to n sare nipe anawo omo ona to fe ya omo ona to fe gba sugbon duduro sise iwo iranse olorun ni wa ko pe ona re re ona otito re ma ya sona eto keto fi oju omo ona eko oro olorun e ka siwaju ma yo si re won nigba ti won ti sare kolos won ti mu gbo won ti se eto keto lati omo odun 12 ki wo babalawo ki wo alafa ki wo pastor ko ma so pe nkan bayi lo ma se to ba ma fi rali aye gbe ko ma se fa omo ko ma le mu o lo soro olorun ko ma le mu o lo soro olorun to se bibeli ko ma le mu o lo soro olorun to se qurani ko ma le mu o lo soro olorun to se odunfa te nse e ka siwaju ma ati awon odo mokunrin oto ni odo omode oto ni odo okunrin bi emi ti mo soro yi boya mo se ka abi mi o se ka e wo mo yin bo se wo mi e ka siwaju ma yo ti le subu patapata korogodo sugbon awon ti o ba duro de oluwa yo tu agbara won se awon ni yo tu agbara won se won yo si fi ye goke bidi won si sare ki yo si re won won yo rin are ki yo mu won kini nkan to ma fi sare to ma fi ni iye to ma fi fo kini nkan to ma di agbara fun won to ma oro olorun lo ma fun won ni iye ko se eto keto o ma so e darugo ko ni je ke awon omo e ko ro ti e lojo iwaju wa ko ma se eto keto kakiri awon odo awon omo e o ni le ran ti e lojo ale wa wa ni pe pelu gogo e pa wa ni boro mo nitori pe kini si yiyo lese odo yo kino nko awon omo e gege bi odo orilede kí ló ń kọ́ wọn tó fẹ́ kọ́ jẹ́ lọ́jọ́ iwájú mo sọ pé gbogbo àwọn tí ọlọ́run pè
lati gba olorun ki pe agbalagba kini mo so olorun ki pe agbalagba awon odo lati kekere ni olorun ti ma npe won fun apere odo akoko ti olorun koko ma pe ninu bibeli ta ni odo yen samueli bawo ni olorun se pe samueli bawo ni olorun se pe samueli olorun pe samueli o pe nitori pe kini agbalagba agbalagba ti fail agbalagba eto keto la agbalagba wa o le kamo o ti di eja pala ohun ton ma se tawon agbagba yen se lati kekere ton fi darugbo epo oboromo o wa ni mo fa ye a ti fe mi fun igba ti won wa su ijogbo oro olorun oro olorun yen lo le fun e ni alafia lo le fun e ni gbogbo nkan to fe ohun ni mo se ko eyan odo ke ma ba si wa wu ma tele ja e lo se toketo ma tele baba e lo se toketo tele oro olorun iwo omo eyin odo e tun ara yin bi ta baba yin ba na o fe ku sinu eto keto eyin ku sinu oro olorun e ko oro olorun e wo igbe aye David o wa ni omo ogun odun e wo igbe aye David o wa ni omo ogun odun ti o fi segun golayati pelu oro olorun kin se ibante tabi eto sise omo ogun odun ni da lati bi 16 goni 16 lo gba biari mu bi omo 15 16 lo gba biari mu lo gba kini hun yen mu to fe gbe agutan e wo omo kekere o gba orun emu o de pa kini hun yen so agbara yen lo ti wa lare oju olorun ti wa lare igba to pa mo ogun odun lo pa golayati o fi iriri yen lo fi se kini lo fi pa golayati e wa wo odun mewa si igba yen o wa di oba so ke fara bale ti ba nsoro olorun mo nkan ti mo so iwo ni ko gbo ko fara bale ko gbo nkan ti ba nso e wo bi aye David o wa ni omo ogun odun 20 years ti o fi segun golayati kini egbera to ni to fi segun golayati kini nkan to fi segun golayati oro olorun a iro ko nse oro olorun ba nte ni o kono e gbo kono lo fi segun golayati oro olorun ko o ba nte ni o gbetu ni o aran si ni o abe ri ni nigba ti Saul to ni pe wanbi iwo lo fe lo koju golayati je gbe aso ogun mi wo e àwọn aṣọ jibini tó máa ń ṣe ṣàwòrò ẹ ti mọ̀ táwọn àbíjà máa ń wọ̀ yẹn Saul bá gbé wọ David ò bá lè gbé apá mọ́ David wá ṣe báyìí kò wá lè gbé apá ó lè wo leléyìí ó bá bọ̀ dànù ó fẹ́ kó bá David ẹni tí ọlọ́run ti ń rè ṣe rí pé nǹkan tẹ̀yìn àgbà bá kọ́ àwọn ọmọdé òun làwọn ọmọdé máa gùn lé ẹ wá wo nǹkan tí Saul fẹ́ kọ́ David ẹ̀yin lójú ọlọ́run ẹni tó tẹ̀lé ọ̀rọ̀ ọlọ́run ó wá fẹ́ ní 10 minutes tó fẹ́ ṣẹ́gun ọ̀tá láti lè bọ́ sí ìpele ọba ẹ wá wo nǹkan tí àgbàlagbà Saul àgbàyà àgbà òfò àgbà rádaràdá ó wá ń gbé aṣọ ogun tóun ò fi lè kojú golayati ṣe rí ẹ̀tàn jẹ àwọn pàápàá jùlọ àwọn ìránṣẹ́ ọlọ́run àwọn aláàfáà àwọn babaláwo èké aláàfáà èké prophetess èké prophet èké ìránṣẹ́ ọlọ́run èké ẹ wo ìtànjẹ wọn aṣọ ogun táwọn gbé wọ ìwà ìbàjẹ́ táwọn gbé wọ tí wọn fi lè ṣẹ́gun ọ̀tá ilé tiwọn àwọn fẹ́ gbé wọ ìwọ kò yẹ kí ìwọ ọ̀dọ́ yẹn lè ya ara ẹ̀ lọ́pọlọ ṣùgbọ́n ọ̀rọ̀ ọlọ́run ni mo lè gbé wọ̀nyí ẹ lè wọ̀ bí ẹ̀wù kí ni David ṣe ó bọ́ aṣọ yẹn dànù ó ní eléyìí kò jẹ́ kí n gbé apá wọ́n tún fún ní ọfà tí Saul lò títí tó fi pẹ́gbẹ́gbẹ̀rún ṣé ẹni tó pẹ́gbẹ́gbẹ̀rún kí ló dé tí òfin wá lè pa golayati nǹkan kan ti sọnù ẹ̀kọ́ ọ̀rọ̀ ọlọ́run ti sọnù nínú ayé ẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ ọlọ́run ó ti ṣe kíni ó ti sọnù àdídùn ọba ó ti fi bára ẹ̀ jẹ́ owó ìbárí ayé ó ti di ọ̀tá ọlọ́run gan ò tilẹ̀ fẹ́ tẹ́lẹ̀ àwọn ènìyàn ló fẹ́ ṣùgbọ́n ó wá ń pretend bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ ọlọ́run láyè sí wọ́n máa pretend torí wọ́n mọ̀ pé ọlọ́run ò fẹ́ àwọn so ènìyàn ló fẹ́ àwọn ènìyàn ló ń tọ̀ wọ́n lọ pẹ̀lú ètò kẹ́tò so wọ́n máa pretend ìgbà tí ogun ńlá bá dé tí wọ́n bá lè kojú ẹ̀ David àwa jáde òun lẹ ṣe ni wọn tó tọ aborìṣà lọ Saul tọ aborìṣà lọ ó tọ abókù sọ̀rọ̀ lọ ó parí kò wá gbọ́ ti ọlọ́run gan mọ́
bi ni bo so yen danu ki lo se o po aso yen danu olohun ni wo kini david wa gbe ki lo gbe oro olorun olorun olo sha okuta marun o wa sowo gbogbo nkan to so yen oro olorun lo okuta marun sugbon agbada eri bayi ta won ya yin osoro moniya won ni e meta la npo ku ni popo e meta la pe a fe fi e meta pe ni o iwo samu samu down iwo samu ah eleketa re o oguro je wa bi idan ni o iwo sam to lorun ba wa pelu samu samu ni down e wo david ninu okuta marun ayo kan to kokko lo ko se pe lem ko se sale meta ko se so okuta ele meta fugo la ti nitori pe oro olorun muju ida ki da oloju meji o muju ida sonu lo o muju konokono sonu lo o muju gbogbo ewu ti sonu ko karaun ipin karaun jaku jaku to ko tira o muju lo oro olorun oyo kan bayi lo fi o se ere tete o mo so pe ere tete nte kute ile abe mo pe bi ekute ni david se ri waju golayati ere tete o se ere o ere giga giga pelu kuta o wa mu konokono re pelu oro olorun o si fa kini konokono ya duro fun kini konokono ya duro fun oro olorun okuta to wa ni nko oro olorun kilo gbe oro olorun yen duro kilo mu oro olorun yen duro bi gbagbo tori ori ake tori catapult catapult o wa fi oro olorun sinu catapult o wa lo fe fa fun golayati o yin soko o soko gun o fa yo ah o fa yo ma le apa edanu sugbo okuta o wa mu catapult tẹ́fẹ́ pa òdèrè kókò owó ti òkúta sínú ẹ̀ owó ló fẹ́ fà á kí ni nǹkan tó mú dání yẹn ìgbàgbọ́ ló di ọ̀rọ̀ ọlọ́run mú ó bá ní ìgbàgbọ́ ó lè gbàgbọ́ nínú ọ̀rọ̀ ọlọ́run tó bá ní ìgbàgbọ́ jinlẹ̀jinlẹ̀ tó ṣe ti ìgbàgbọ́ ìgbani bí ìgbàgbọ́ ọlọ́run 1930 bí ìgbàgbọ́ ọlọ́run ọ̀ṣọ́fà bí ìgbàgbọ́ ọlọ́run orímọládé ó lè fi ọ̀rọ̀ ọlọ́run ṣẹ́gun òkùnkùn tó bá ti ní àwọn ìgbàgbọ́ yẹn ni o ó lè fi ọ̀rọ̀ ọlọ́run ṣẹ́gun òkùnkùn nítorí pé kíni ẹ̀kọ́ ló máa fi ṣẹ́gun òkùnkùn ẹni bá dẹ̀ ní ẹ̀kọ́ ó dúró farabalẹ̀ nínú ẹ̀kọ́ ni ṣùgbọ́n ọ̀rọ̀ ọlọ́run gbogbo ènìyàn ló ń gbọ́ ọ̀rọ̀ ọlọ́run nísìnyí á gbọ́ ìwàásù látẹnu bàbá wa ẹ ṣàjọ wà á ẹlòmíà máa tẹ fóònù ẹlòmíà máa browse àwọn ẹlòmíà máa fi nǹkan ọmọkùnrin àti nǹkan ọmọbìnrin wọ́n máa fi han ara wọn lórí fóònù nígbà tí ìwàásù lọ ẹ̀kọ́ yìí ò jinlẹ̀ dáadáa ni kẹ́kọ̀ọ́ bá jinlẹ̀ kí á ló máa pa fóònù ẹ̀ gbà tó ti mọ̀ pé ẹ̀kọ́ tí bàbá wọn ń kọ́ wọn orí ahọ́n ni ó ti mọ̀ pé ètò ló máa parí ẹ̀ ṣáà sọ nǹkan tó máa sọ kò jẹ́ èèlò ní ṣéǹjì nǹkan tí máa fi rà wá èèlò ní orí eléwé ọmọ tí máa lọ ẹ wo bẹ ṣe báyé jẹ́ ẹ̀ẹ́dẹ̀ fúra ẹ̀ẹ́fúra ní agbègbè àti ní orílẹ̀-èdè pàápàá jùlọ ní agbègbè ṣẹlẹ̀ bí ó wù mí ni olóòótọ́ kì í ní ẹni olóòótọ́ kì í lérò ṣùgbọ́n máa ń ní ènìyàn ènìyàn ló ń gbọ́ràn ọlọ́run èrò ló máa ń wá wìtìwìtì tó máa wá kí ló tún kàn kí la fẹ́ kí la tún ní àṣírí wo la ní lọ́wọ́ èrò nìyẹn èrò náà máa ń padà tẹ́ at the end of the day torí èrò ó máa lọ from one pole to the other tó bá kúrò ṣọ́ọ̀ṣì bìkan lẹ́nu a tún lọ ṣọ́ọ̀ṣì bí mí lọ́la a tún lọ bí mí ní ọ̀túnla a máa lọ káàkiri ó ń wá ibi tí ọ̀rọ̀ ayé ẹ̀ wà ó dẹ̀ ti gbà wípé ọ̀rọ̀ ayé ẹ̀ wà ní ọ̀rọ̀ ọlọ́run so àìkò farabalẹ̀ ó ti ru ara ẹ̀ pé kò ní ìgbàgbọ́ mọ́ láti lè dúró ní ọ̀rọ̀ ọlọ́run ọ̀rọ̀ ọlọ́run yẹn kẹ̀dẹ̀rẹ̀ stop that ọ̀rọ̀ ọlọ́run yẹn kẹ̀dẹ̀rẹ̀ òun ló máa fi tọ́ ọ̀dọ́ ló máa fi tọ́ àwọn ọmọ rẹ ọmọdé kì í mọ ọ̀rọ̀ ọlọ́run ọmọdé kò dé ohun ọlọ́run mọ̀ ṣé samuel dé ohun ọlọ́run mọ̀ kò dé ohun ọlọ́run mọ̀ tí samuel bá dé ohun ọlọ́run mọ̀ ni nígbà tí ọlọ́run pé samuel tóbi dìde tó lọ bá eli ṣé kò yẹ kó mọ̀ pé ohun ọlọ́run ni ṣùgbọ́n eli àgbàyà ìránṣẹ́ ọlọ́run àgbàyà kí ló yẹ kó ṣe kí ọlọ́run tó máa pe samuel ló yẹ kí eli ti máa kọ́ samuel ní ọ̀rọ̀ ọlọ́run òun ló yẹ kó ti máa kọ́ ní ohun ọlọ́run lélẹ́yìí ṣùgbọ́n eli fail ni ọlọ́run ṣe ń pe samuel fún rẹ̀ so ẹ̀yin òbí ẹ̀yin àgbààgbà àti ẹ̀yin pásítọ̀ ẹ̀yin aláàfáà ẹ̀yin mímọ́mù ẹ̀yin babaláwo ẹ̀yin ni ọlọ́run fún ní àṣẹ láti máa kọ́ ọmọ ní ọ̀rọ̀ ọlọ́run ọ̀rọ̀ tẹ́ bá ń sọ fún wọn yẹn òun ló máa jẹ́ kó ṣe kí ni kó súnmọ́ ọlọ́run
oro te ba fi ko won ohun lo ma fi je kan da olorun mo eri bo esi ngba to de leketa samueli ah ngba to samuel lo eli eh oga mi e pe mi ni ah oni eli se wa mo wi pe olorun lo npe omode yi o ya te eni ba tu ti pe ma so wi pe ma wi tori iranse re ngbo ti olorun o ba dide rara nko samuel ako siru la so ni waju eli alogbo omo onje ni ri omo odo ori ako to bi kedere si odo eli o ni so pe bayi ni ona olorun sugbon lati le ba si ohun baba ko de tun si omo abe mo po poropo ni ise olorun lo wa ko si ni te ba won be e sin baba e tun si awon omo te ba sora kaka ke si baba ko ki fi oro olorun ko yin ko wa tun yin le pe ya iwo na lo ko ogbo eniyan tori eniyan mi e lo kede yin rere e lo so fun gbogbo eda pe jesu nikan lo gba ni eni to kon niyan gan ijo un go so bi orin e gan seri so tele bo orin e se lo eni e kon ni lodun e lo oni eniyan mi e kede yin rere so un nikan ni eniyan mi ni awon to ba wa lo nda ohun na to ti kon ni oro olorun le won jade lo te ijo le fun won je ke won lo ko awon omo aguto tira ko ma ko ni oro olorun sugbon iro ni tori pe ife ara eni nikan ife o le wo bia wa si emi baba ko tun si emi omo so ki da ohun da se wa ri tawon odo papa julo awon omo iranse olorun to fi yaya ku yanu church baba wa lo ni church awon di ma fowo kan mo mo church kan ti mo lo ngba yen na odo ni omo kekere ki omo kekere ma fowo re pastor ni mu nitori pe late practice ki pastor wa so pe kile to se late practice to wa fowo re pastor ni mu pe se pastor de ni wo yi gbogbo wa la ri lodun yen na o wa fi binu o wa lo pe baba e wa iyan general vasia kina ki general vasia se ko mu omo yen ko tele wa ko mu omo yen ko se kini ko na loju pastor yen ko na gidigan ko na ya lo joko ko ma gbo oro olorun so to ba di arin ipejopo awon pastor a se wa ba pastor wi loju awon pastor ko se loju omo o ti gbe agbara fo omo yen ko le jeri omo yen iru iranse olorun be ko nse mi mo so o ti wa nu bibeli egun de ti wa pelu iru nkan be iru ise ti baba ye se iru e lawon eli atawon mo ise tolorun ti ni pe o ranti ijo to ma pa orun e je kan ma fe la e je kinu won ma dun ojo kan bayi ni olorun ma mu won awon ti o ba fe yi pada nitori pe kini awon odo inu bi olorun gidigan kini di ti olorun fi tinu fi bi olorun si eli olorun so o confirm e o ni eli ko ni ese kan ni waju ohun sugbon nitori pe kini ese kan to ni nitori pe kini ko ko awon omo e iyan ni pe awon omo e ni olooju olorun lolorun fe lo sugbon ko kan won je ki iwa ki wa ati esu gba okan won so wa je ki won di ota olorun inu wa bi olorun pe ah definitely lara awon omo eli ni olorun ba ti lo ko ba ma lo samueli lara omo eli gogogogo ni o ba gbe ko ba ma gbe opa gun yen lo ko ba ma lo samueli sugbon tori iwa ki wa siama omo woli e ma bo siama iwa riri o ma ma bed fun gbogbo awon omo ijo a ma se yan ma yan ma a ma gbe won lo hotel a ma gbe won lo club tori pe baba e ni general vasia te en wo loke baba e ti fail iye ati lorun iru baba be o ti se kini o ti fail laye ati lorun tori pe kini ko ko awon omo e ki iru baba yen lo ka ito eli ko lo ko ita eli e wa wo samueli lo wa pada kie sara nigba to kuro lodo to dagba tan awon omo e na tun bere iwa kiwa ohun na tun pada jega so to le iranse olorun gbudo ma kie sara ise iranse olorun bo ba je ise oluwa to oluwa ba pe e to ba je ise oluwa orogo to ba tun wa ise oluwa yen lo o tun gbe ko si ayo nibe o olorun lo fun ni layo olorun lo le fun ni layo eniyan ko le fun ni layo ko pe bo pe titi o akolo lo ape baba oba oke lo layo pupo lona lodo seri bayi olorun nikan lo layo pupo lodo e ba mi wonu we 2 samuel 5 verse 4 Dáfídì sì jẹ́ ẹni ọgbọ̀n ọdún. Ṣẹ̀gbọ́n, Dáfídì sì jẹ́ ẹni ọgbọ̀n ọdún. Nígbà tí ó jọba ni ẹ̀kọ́ ṣe ẹni sùn kò ń ṣe nígbà tó ṣẹ́gun Gòláyàtì ni bí ọmọ ogún ọdún.
nigba to je oba abo ti je oba ko to se gugun lati ko ti je oba David is je omo godun nigba ti o se kini to je eri pe omo godun o si kere o mo so pe lati omo godun wa soke 31 32 o ni mo so ni bere ko yi ni won se ka mo ohun ti won ba tin ko lati number 1 titi je 30 yen ohun lo ma abide ohun lo ma duro lokun aya won so to ba je pe buruku ni mo nko emi gege bi sam evangelist sam lati joy ko si ni o eto keto lo ba wa loju mi mi o mind ero akun mi bayi sugbon eto keto ni ma ma gbe le won lowo wa ara nkan bayi ni ose bayi lo ma lo oro lora oro lowo ko mi miss paris si ma ka sam si mi o ni ko da sugbon si oro olorun niyan igba o niyan o se ni o ma pada pare gbogbo orun kan be ma lo oro olorun lo ma duro titi e ka si waju oro olorun lo ma se kini lo ma duro titi lai lai ohun si njoba ni ogoji odun ohun si njoba ni ogoji odun lo se ri bayi o njoba ni 30 ogoji odun o si njoba lori awon tani lori awon mo israel nitori pe kini o ti di oba ati le lami oba ti wa lare se ngbe ti david wa ni kekere lodo se ko ri akolu ko gba sa se ko ri akolu ko gba gama se ko ri akolu ko gba nigba ti david wa lodo ori akolu ko gba bi ori akolu ko gba ori akolu ko gba ori wahala se lasan ni ki diary to wonu ogba ko wa fun apere iru nkan to so laarin yen illustration yen diary ti o wonu agbo eran david to fe agbe aguto david o dabi igba ti diary kini hun tabi eniyan bi ti o wole wa o dara po mo ijo o fe tan owo eyin te wa nu church ikoko ni o fe agbe yin lo sugbon david ti ri so david gbamu pelu oro olorun o le pa o le danu sugbon awon to ti tan ninu ijo yen awon to ti tan to so pe ma lo jare ya duro ma lo mo labarabe si wa lara won so oro olorun lo ma se kini lo ma pa wound yen re lara won oro olorun to je ko oro olorun ohun lo ma pa egbo egbo yen o ma pa re danu lara eni ti biari ba ti geje iwe ti won ka to le kan yen 2 Samuel 5 verse 4 oro olorun eko oro olorun o koja be se lero bi aye yi se koja ohun be te lero this life is beyond the physical ti omo ba ni eko dara dara to ba ni eko dara dara o ri ake to ri awon omode kan to ma tojo kakiri adugbo o ri ake to ri awon omo to n gbo eko oro olorun kan ma tojo kakiri adugbo sugbon eni to ba ti fail eko oro olorun e ma ri won from one pole to the other won ma ma tojo kakiri won ma ma se kini won ma ma tojo kakiri adugbo okunrin agbalagba teri ti o ranti eleda e nigba to wa lewe e ri to ma se kini o ma ma tojo kakiri adugbo obirin ti o ranti eleda e nigba to wa lewe te ba ti ri won iru won elomi wa ori ofe lo fi ni to fi lo sile oko ori ofe ni odo mi odo girin mi ni to fi lo ile oko ko ti yo ko lo sile oko ko ti le ko dada ko ye ko lo ile oko tori to ba ni eko dada to ba de ile oko a mo pe bo se nse ni ile oko ni ko se ko ma elomi obirin mi aro somaya laiwe lai para aro somaya bai o n lo ile keji niyan o lo tojo niyan so n lekan le ko to lo ile oko ko lekan le ko to lo ile oko okay ki awon obi oba tun ko nile kini se awon iranse olorun kini se awon alafa ohun ni pe lati le ko won ni eko ti won lack ninu ile so ma sodi lara won nigba to ba n ko won so e sodi lara won ta won mo ba dele won ni afa ko wa ni nkan bayi pastor ko wa ni kina ko yin bayi ka bo se awa lagbagbe lati ko yin so ka fowo lowo ohun lowo fi mo ko se ka ma ko won leyin pali eyin pali ni alafa nkan awon elomi ninu qurani eyin pali na awon woli prophet prophetess yen ko opolopo awon eyan ki n se nu bibeli gangan oto ninu bibeli oto leyin bibeli eyin bibeli na opolopo won ka tori pe kini o ni suru fun nkan to wa nu bibeli so kia kia e mo te ba fe ka bibeli ba si eh o ti ka o ti ka o ti si bayi o ti leyin yen wa lo ti ka tan so ye yen yi e 1000 years to ba joku pelu emi mo o le ka oro olorun to ko yi o 1000 years aditu to wa nu bibeli aditu to wa nu qurani aditu to wa nu iwaju opo ogbo ifate jesus leyen aditu to wa nu e
1,000 years o le ko eko nla ire ti olorun fe ke ko awon eniyan e le ko ton sugbon itori e le ko ton yen dadandawi dadandawi ah e ti fail gbogbo eyin ranse olorun to je konda ekeni e ti fail gbogbo eyin alafa to je pe konda ekeni e ti fail gbogbo eyin babalawo to je pe konda ni ekeni ki le ko awon odo si odo kekere omo kekere wa sodo e laye atijo tomo kekere ba nse nkan ti o da won na won mu lo ba ja e pe wo nkan tomo nse ko omo eleko sugbon laye se ko ri be mo o ya ni lenu o baba tun dele mi je o laye igba temi ti wa ngba e lo ko si gbogbo nkan be yen o omode tomode ba nse nkan ti o da won mu lo ba ja e sugbon nisin omo odun mewa ad baba e ba mi se to omo odun mewa ti mu 10,000 dani sori pe o le ni wo alafa yen sori pe o le ni wo baba lawo yen sori pe o le ni wo iranse olorun yen gbogbo e babata ekeni omo yen mu 10,000 o ye ko gba 10,000 yen lowo omo yen ko wa mu omo yen ni seke seke ko wa mu lo sodo obi e se ti jeun leni ati jeun omo yen lohun fe sogun sole olohun fe sogun aworo olohun fe sogun ko le ra le aye gbe baba se ile ni ko wa si lodo e ko ko gba 10,000 yi e ko lo fi jeun na sugbon ero o le awon nasiri ti mo nso yi awon ekeni ti mo nso yi won ko gba 10,000 yen won wa gbegbe ku gbele omo yen lowo e pa npa re olohun paja se ko mo pojo ale tohun na lohun na baje ohun to ba se fa awon omo lomo won pada se fa omo ti e na to ba de ojo waju so ireje o sinu photo bo ba se joko lo se bara re ireje o sinu photo bo ba se joko lo se bara re bo ba se ko omo lomo na ni awon omo na are ko tori won le si ni custody etiti on lo school o ma lo aye institution ka awon omo yi awon kelebe ko to lo aye institution oro olorun ma ti gbenu won dada so won ni le kini won le gbe won hanu na abe mo pe opolopo awon kini to gbe won hanu alaafa eke babalawo eke pastor eke prophet eke prophetess eke eri pe mo fi eke si awon to otito wa o alaafa otito wa babalawo otito wa iranse olorun otito wa prophetess otito wa prophet otito wa to ra prophetess kan o ti ri mi won so pe daddy bai kasa bai ka ari pe kuri na prophetess won lo yi awon na nitori pe won mo pe iwa kiwa kun owo wa looto won ni sugbon awa ta ba gbe lotito ati lotito that you are a Deborah mo wa so pe Deborah se leader ni asiwaju lo Olorun fi jeyin ko se ke wa gbe rayin bi pro te ba ti gbe ewu prophetess wo eto keto le ma gbe wo to e le se ri opolopo awon pastor to je ti CAC ton ton awon prophetess eke lo to e le se ri gbogbo awon pastor to je ti CAC prophet CAC on ton wo leader da si awon kerubu lo to je eke to je pe eke ni opolopo won lati le gba agbara lati le lo gba asiri ati ise ki omo ijo ma ba lo ninu ijo igba o le omo ijo oni lo nigba ti ohun to lo gba e ba expire to ba ya ohun to ngba e to ba ya awa o ma pada so we pe omo e lo ma pada lo bayi o pari ko no turning back abi eni to fi agutan se to fi ewure se to fi ediye se igbo ba ya se teyan ba je diye je diye je diye daddy te ba je diye je diye ninu ile ara yin de pa to ba ya ki le ma so eni e je ka re ewure leni eni be tin graduate nigba te ba tun jewure jewure e ja tun wo taste agutan e tun jagutan nigba te ba jagutan jagutan owo wa na te ba jagutan e ja tun wo taste malu e jo pa lo ye sa e ba mu yo kan e ike e gbogbo e e to ko e fi tore e sa ba mi se kin je nigba ba je ti ti awa ni pe ah se ba so ki malu o ma nsuku ki lo ba di ani e ba nwe eyan adi tun oro olorun akoko je rakun mi na daddy ni akoko je rakun mi ani e ba wa rakun mi na to da ngbo ba ya ah rakun mi o in fact o be je ogun kan ninu aye yi ko to lo fe ra le aye gbe awa ni e tun ba nwe si ngba to ba je si tan eh eh o ti de bigbi e ba wo mo eniyan to ba sonra e ti ori bi ti aye ti e si bayi ibari aye o wa di ota olorun patapata porogodo bish tori pe kini o ti fi aye re sile fun esu jije nigba to wa ni odo o ti fi aye sile fun aye jije ki esu ri omu nigba to wa lodo edekun eyin baba mi ninu oluwa ateyin iya mi ninu oluwa bakan na iyen nigba eyin prophetess eyin prophet eyin alaafa eyin babalawo eyin gba pada ni agbegbe bi ti ma wa tori agbegbe lati ma ku eso lati ma gbo a ma polongo irere jade lo si senator lo si governor lo si president so ohun temi n se ni akoko otodo mi ni
community mi iranse olorun mi na iwo na ma se ti e ka wa na kan ni community ka wa na ma se e ma je fi igba kan bo kan ninu e ma je ton won e ma je lagabagebe e je ala han won lo wi lo tu fe la han wa ni bata wi lo tu fe abi yen ni pe so to fun wa ma paro fun wa ma fi opolopolo pon ejo bo ba se ri ni ko se wi ma bolo lo fun ma bolo lo fun bi ma bolo lo fun bo ba se ri ni o se wi iwi so nkan tolorun so fun e ko ma ba ma koya sori awon mo e ma koya sa awon mo e tori oju olorun wa pelu awon omode yi olorun feran won sugbon ti iya ba ti fail ti baba ba ti fail o ma jeya papa julo ti ya, ti oko ba je ti baba ba je ni to ngbe won ololuwa ko le raye ta awon mo iya e lo ma je mo yo ya ju a je gidi gan mo daku iya mo ya ku iya tori se nla ni lati to omo tori to ba dojo ale kilo nwa kilo nwa nu aye yi aye oja tori o gbo mo ni e lowo toju omo ijada ma je ko ba oja lo sugbon ro obinrin mi ti gbo ja le o wa lo yo di bonbonbon ni lejo on fe pipe si ni di o se asewo kakiri o se olosho kakiri ewo iyawo ile okun agbegbe gbogbo bi ti mo wa iru awon iyawo ile be o le like mi mi o de ni fe ko like mi sugbon ti olorun ba le kan si e to ba fi le like mi ah wo o ti jogun iya e ni pekun lodo olorun iyawo ile ton se sina kakiri e ri iyawo mi iyawo ile tori e ojo nbo ti enu mi a toro daradara ojo nbo tawo mi agbe yango ma pade iyawo ile mi ti ba ri tight ni die to fun die papapa to wa ngbo di lo ma de ro wonu gbo ma je tori ma de fi le nidi pada lo le lo wo so to bole lo wo lo ro ilo to dara ki lo tun polowo nigba to wa ladugo to lo kan le ara won okay kini awon odo obirin fe ko lara re sori pe egba ni ma na bayi tori elenu mi a fe le wole eh baba yi lo nbo yi a fe le wole to ba pade mi mi ni nkan ti ma se fun e owo mi o ti tan ikuda igba to mi ba tekuda oni ko de ni tan e lo sibi sale okukun ke lo se pade po imojo imotu ogorun ma tun yin ka ni ani to ba dojo yen o wo pata lo so bayi idi e wa ngbo se pasipa gbogbo yi ti e wa jade ninu tight owo gbogbo mu wa jade sori pankere ti ba ko wonu gbo bayi ko ya ti mo ni pe mo fe ja pankere si die yen ni ma fun e ni egba ni di wa ke lo bo ko ele to ba be se ru nkan be se ninu le fi won oko re ko se se nbe to ba se ninu le ko ma yidi ko ma yidi ojo ko ma yi gbogbo e patapata fun oko e wa ri pe oko e gan onise ku se to pe to nkan to ri nta niyan so won na ma tun lo gbe sita ka won eyan ma ba tun ma le won na nita so ma se fun oko e toko e ba ti ri eh ah ah ma wo canvas yawo mi bo se ri sa ma wo isu break e sa wandi eh eh iyan lo da ogo atoko e ni ko si ese nbe ko se ko wa ma lo ko si bo e ma se to ma lo to ma yidi parakata orokoto parakata oko oloju kokoro to pe ko risket si oju iranse olorun ti o risket soju tolorun se nra pada o tu fe ko ba iyan ni wan bi ya olorun mo riran kan si e ifi to ti ma ba wole niyan mo ri nkan niwaju e ifi to ma ba wole niyan o pari o wa di ki iyawo ile ko ma wo legis lo ba pastor ninu church ko ma wo legis lo ba pastor ninu office tani o mo pe ti legis ba jade o ti bo nkan kan ni di legis tabi nkan kan ti wa lokun aye bawo lo olorun se fe duro daddy se oto ni mo so abiro oto ni mo so tori ele se ma ri opolopo ranse olorun to ba ni lakaye o ki ni private room ni pon ri awon visitor gbagede bayi ni e ma ri ni tori opolopo obirin boye ma ko su break e jade ni ogede agbagba bi yan se yo ni o de mo cup yen ran se ri ti olorun ba samu ese ko sa won to le duro gbogbo awon tailor to ran gbogbo cup yen ton ma so sinu si baba e ta wa yo pom bayi pom gbogbo won lo ma jiya tori eni ko se to olorun ba samu ese ko se to ma duro so owo ko yen owo wole wa lese kese ti ranse olorun ba ko ri o ti kokko da counter set eru emi ma kokko sa jade na nigba to ba ni ah e ma gbe si aye e gbe si ato wa leyin o tu wa keyi si o tu wa lo bayi ni loju pastor o wa lo ko lo gbe si a o ti ko ba iranse olorun yen o ti ba ye eje iranse olorun to lo nsi nra pada to tu wa lo to lo fi bomba to bomba o lo ka mo ati po ogede agbagba so o ti gbe subu bayi o ti ko ba iranse olorun yen be na ni awon eyan to wa nu awon to wa lagbegbe
e lo wa won call me lagbegbe nibi to ba wa ni bia palo instead to ba ye ko fe mu o fe mu oti ni joko ko mu go e ko de go fi parunu ere igbo ba ya olorun wa pade olorun damastu wa fi oti yen le emi oni ni nkan to nse oda to ba ye olorun a be pade fun re sugbon ko nse ko wa mu igo meta igo merin ko podo iwa ji sodi ko wa ri yawo ni yawo ko ma mo pe yawo ni yawo ni ko ni ah ma wo bible tu e sa ko tu ma mo pe yawo ran se olorun ni o ti ko ba re elomi ma wo ah pastor gbadun o ma wo kaka yawo won sa ki loju e wa lo be o ti ko ba re nkan ni nkan o de ni ti e le o te lomi ti e po nle bi yepe o loju kokoro o tun wa teni eleni nta be na ni yawo na o ni nkan to da nile oko e ni kukumba to dara ju the best kukumba in the whole world sugbon tun o tun lo wa kukumba nita tori omode mo se sona na oro o tun lo wa kukumba nita se o de da oju kokoro ki le wa ko awon odo ki le ko awon omode ki le fe ka awon omode ki le fe ko ye won nigba ti yawo iyawo le ba yun ale ti omode mo atomo ati yawo won je ki baba won mo baba na yun ale ko je ki iyawo na mo omo e okunrin na de mo tori pe ohun to fi se yan fi le omo e lowo ki le won fe ka awon omo yen ma mo o le se ri pe iwa buruku kun ogbo awon omo adugbo yi e lo wo adugbo mi ti mo wa yi lasan titi de ogbo bi ifo high school yen e lo wo ogbo awon odo to wa nbe titi de ogbo night ten e lo wo ogbo awon odo to wa nbe ba ye gbo mi ba ye se awon kan wa labe igi on fa kolos on fa igbo on fa pelebe on mu fenu jaba lo ba ye gbo mi on ni ah elomi gbo awon fe yi pada emi ko ni ma yi e pada oro yi o touch okan o sto sibe wa ma ranti nigba ti olorun ba ba e pade lona damasu iranse olorun ti toni oporopo awon omo to fa kolos kakiri great man of god ni elomi to mu gbo kakiri eri gba ti olorun ba ma mu sikun e wa ma wo pe eh iranse olorun so iwo to ba mo ko fa kolos tele to ba fe lo fe tapa si wa je yan eni su tabi iwo to mu iranse olorun to fo iranse olorun leti ah Dibere ni ma se fo oko eni ami roro mi o wa nu Qur'an ni o be ma si se won ni bi ma si se won ni iwo si sugbon iwo o gbori gboya kilo mu to ma fi da odo e tin gboju boya kolos igbo o ti fenu ja se ri gbogbo e te nta fenu ja yen e kare o e mura si e ma ta iyawo ranse olorun to nta fenu ja ma gbo mi dara dara ma tun de shop elomi e de ni iyawo ranse olorun lele lo ta ogbo action beta lo ta fenu ja lo ta striker lo ta ibadi aran lo ta eleyinju ege lo ta gbogbo ogede agbagba lo ta gbogbo ele iyawo ranse olorun de lele ah o koda aye ti rapa lo ti wonu ijolo o je lo ko gbo edanu ko lo ko si toilet oro olorun da a je pe nkan to ko e fi nkan awon eniyan na niyan ohun ni won na wa gbe soju gba kini eko ohun ni ohun le se ri awon keferi awon ti o mo olorun ti won fi le yi pada eri opolopo omo muslimi mi pelu ijabu lori a tun ma ta fenu ja a tun we ijabu sori bayi a tun ma ta fenu ja a ma ta pelebe a wo ijabu bayi a de tun wonu hotel lo se bi Qur'an se ko yin niyan eyin odi bibeli eyin odi Qur'an ohun lawon agbagba iro awon agbagba ika awon agbagba to ti deru ogonu lati odo won wa bi ti David ohun lo ko eyan odo yi sin sugbon David ro ti eleda e nigba to wa lewe Samuel ro ti eleda e nigba to wa lewe ohun lo fi ni Samuel fi je lo fi di afoba je ohun lo fi se kini lo fi di afoba je e ba won nu we first timothy 4:12-13 kilo wi ma se je ki enikan ki o gan ewe re ma se je ki enikan enikeni e gbo bayi olorun o yan nanu e bibeli o yan nanu e paul o yan nanu e paul lo so nu we timothy yen o ni ma se je ki enikeni ko gan ewe e farabale nitori paul ti wa lara awon to gan ewe awon omo lomo e tele mi e je lo protest e je lo gbajoba e tele mi paul ti wa ninu shoe yen ri e tele mi e ma da baba elo ko mo ran o soro olorun awon eleyo ja si o ti se awon ewe lona ohun na oro yen se dun leni paul ninu we first timothy 4:12 e tun kale kan si ma se je ki enikan enikeni ki o gan ewe first timothy 4:12-13 ma se je paul so fun timothy pe ma se je ki enikeni ko gan igba ewe re
Ṣùgbọ́n kí wọ́n kí o jẹ́ àpẹẹrẹ rere fún àwọn tí ó gbàgbọ́ nínú ọ̀rọ̀. Ṣùgbọ́n kí wọ́n kó jẹ́ àpẹẹrẹ rere fún àwọn tó gbàgbọ́ nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Nínú ìwà wíwù rẹ. Nínú ìfẹ́ tó ní. Nínú ẹ̀mí. Nínú ìgbàgbọ́. Nínú ìwà mímọ́. Títí ẹ̀mí ó fi dé máa tọ́jú ìwé kíkà àti ìgbaniníyànjú àti ìgbàlódé. Hallelujah! Títí dèmi Olúwa yóò fi jẹ́ kó súnmọ́ ibi ìwé kíkà tó fi ń gbaniníyànjú yẹn. Pọ́ọ̀lù sọ bẹ́ẹ̀ fún Tímọ́tì. Torí Tímọ́tì, ó mu ọtí gẹ́gẹ́ bí àìlera ẹ̀. Pọ́ọ̀lù wá ní pé Tímọ́tì ni kí ni kémi ṣe. Ó ní ó da máa mu ọtí fún àìlera ọkàn rẹ. Ibi táwọn díẹ̀ máa mú díẹ̀díẹ̀ fún àìlera ibi ọkàn rẹ tàbí àìlera tó o ní. Àìsàn tó ní máa mu ọtí wáìnì díẹ̀díẹ̀. Kò ní kó mú igbó píà, kò ní kó mú kírètì kan tán, kò ní kó mú fẹnu jábí mẹ́wàá, kò ní kó mú gbó, kò ní kó máa fa kólòs. Torí ibi táwọn aláìmọ̀ kan, àwọn kan dánú rẹ̀ sí, tó máa fẹ́ fi mọ́ ọ̀ràn ṣe Ọlọ́run yẹn. Wọ́n á ní ṣẹ̀bi Paul ló sọ fún Tímọ́tì, ó yẹ máa mu ọtí wáìnì. Ó ti gbàgbé pé díẹ̀díẹ̀ ló pé. Máa mú nítorí àìlera. Èmi náà máa ń da padà fún ọ pé gbogbo irú àìlera tí Tímọ́tì ní, kó gun ọ̀run jẹ́ kó wà lára ẹ, kí wọn náà máa mu ọtí yẹn díẹ̀díẹ̀. Wọ́n á ní rárá o, dẹ̀ ń fi ọtí lẹ̀. Àyàfi tó bá ní àìlera tí dókítà bá prescribe fún ẹ pé máa mú díẹ̀díẹ̀ nítorí àìlera ara rẹ lókù. Ṣùgbọ́n tí ò bá sì ṣe bẹ́ẹ̀, kí ló mú fún àmúyó kẹ́rí? Wòdí ìyàwó oníyàwó, fi gba ìyàwó oníyàwó. Ṣéǹjì tó yẹ tó o tún gbà, ẹlòmíì tó bá ti gba sálárì báyìí, tó yẹ kó délé. Ìyàwó mi àti wọlé ìṣòro Olúwa jẹ́ kó kọ́ mi délé láyọ̀. Wọ́n ti mọ̀ pé ilé ẹmu ló máa lọ dà sí. Wọ́n ti mọ̀ pé ilé ọtí ló máa lọ dà sí. Wọ́n ti mọ̀ pé bí apàlọ̀ ló máa lọ dà sí. Ọ̀dọ̀ àwọn fẹnu já ológogóró, ẹ bá mí ìṣẹ́ papọ̀ ló máa lọ dà sí. Ìyàwó yẹn ti máa gbàdúrà Olúwa, jẹ́ kó kọ́ mi kówó délé. Àbí ó ṣẹlẹ̀ lánàá, a wá gbé 2000 lẹ̀. A ní wo ẹ̀ṣẹ̀ àgbà wá sùn lọ bí gangan. Báwo ni ìyàwó yẹn náà ṣe ní máa ṣe àgbèrè? Ṣùgbọ́n ìyàwó tó bá tún wá rí bẹ́ẹ̀, tó bá tètè súnmọ́ ọ̀rọ̀ Ọlọ́run, kó wá ìjọ tó ti ń sọ̀rọ̀ Ọlọ́run lọ, ọ̀rọ̀ Ọlọ́run yẹn ló máa transform nínú ayé ẹ̀, ló máa fi kan ibi tí ọkọ ẹ̀ bá wà ní ìyípadà máa dé. Kò ń ṣe kó lọ ìjọ kárí mi, ìjọ kárí ẹlòmíì kàn lọ ìjọ ni o, ó máa dàgbà sínú ìjọ yẹn ni, kò ní sí nǹkan kan. Ẹ lọ wo àwọn ìyá tó ti dàgbà yẹn, tó ti wọ 70-80, ẹ lọ bí wọn dáadáa. Grandma, kò ní níye ìjọ tẹ ti lọ káàkiri. Ṣé kò ní iye ìjọ tẹ ti lọ? Iye ìjọ tó ti lọ káàkiri. Bẹ́ẹ̀ náà ni àwọn ìyá grandma tó wà lẹ́yìn, ẹ lọ bí wọn. Kò sí ìjọ tí wọ́n ti lọ, ọya wo níyì ẹbí ní sẹ́rì. Ọya dúró jẹ́, ṣùgbọ́n ẹ̀pa ò boró mọ́. Kò sí ọ̀rọ̀ Ọlọ́run tó yè koro láti fi kọ́ àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn. Sọ àwọn ọmọ yẹn, báwo làwọn ọmọ yẹn náà ṣe ní dàbí àwọn grandma? Báwo náà ṣe ní dàbí àwọn grandpa? Hallelujah o! Hallelujah! Hallelujah o! Hallelujah! Ọ̀dọ̀ tí Bíbélì recognize jù náà ni Samueli. Ọ̀dọ́ àkọ́kọ́ tí Bíbélì recognize jù, òun náà ni ta ni? Samueli. Samueli ni ọ̀dọ́ àkọ́kọ́ nínú Bíbélì. Nínú ìwé Samueli, ìwé 1 Samuel 3:4-10, ẹ máa kà lẹ́sẹsẹ. 1 Samuel 3:4-10, kí ló wí? Olúwa pe Samueli. Òun sì dáhùn pé. Samueli sì dáhùn pé. Èmi nìyí. Ó sì sáré tọ Eli. Ó sì wí fún Eli pé. Èmi nìyí Eli. Nítorí tí ìwọ pè mí. Bàbá mi. Òun wí pé. Eli wá wí pé. Èmi kò pè. Ẹ má sáré jù, èmi kò pè ọ́. Padà lọ dùbúlẹ̀ torí òun ṣìrànràn ni. Ó sì lọ dùbúlẹ̀. Ẹ̀hẹ́n. Olúwa sì tún pé Samueli. Samueli. Samueli sì dìde. Tọ Eli lọ. Ó sì tọ Eli lọ. Ó sì wí pé. Èmi ni. Ẹni sùúrù màá èmi nìyí lẹ́dẹ́. Ìdí tí Samueli ò fi dá òun Ọlọ́run mọ̀ ni wípé ọmọdé kì í dá òun Ọlọ́run mọ̀. Ẹ̀yin àgbààgbà lẹ máa kọ́ wọn ní báyìí ni ohun Ọlọ́run ṣe rí, kò ń ṣe báyìí ni ètò kẹtọ ṣe rí. Tó ohun tó bá kọ́ ọmọdé lọmọdé máa gùn lé. Tó bá yẹ pé Eli ó fẹ́ mislead Samueli bọ́lá ṣe ń pè é, a sọ pé má da ohun yẹn lọ, ọya jókòó, kò ní jẹ́ kó sùn mọ́, ọya ohun tọ́lọ́run fẹ́ kó ṣe ni, ọya pa ewé eléèpọ̀, wàá lọ tó bá tí ilẹ̀ bá ti mọ́, wàá lọ sílé eléwé ọmọ, wàá rọ aka láǹgbá,
wa wa mu Psalm to wa nu Bible wa ka Psalm 24 si wa mu ka Psalm 35 si wa wa yuro po wa wa gun se bibi se balon se pe Samuel niyan e ka si waju ma nitori ti wo pe mi nitori ti wo tun pe mi oga mi o si da lohun o si da lohun emi ko pe eh omo mi pada lojubule Samuel ko ti mo Oluwa Segbo Samuel o ti mo Oluwa Beni a ko ti fi oro Olorun han Seriba Eli o ti fi oro Olorun won Samuel lo se Oluwa lo npe o sare lo ba Eli Asiri Eli lo na be tun fun Samuel Seriba so kide yin omo kekere o ngba iranse Olorun mi la omo kekere to Olorun baba so tete lo ba mi so fun iranse Olorun yen toro ti deja gbigbe ko fe ko awon eniyan lona Olorun eto keto lo nse ogbomode lo ba mi omo mi agan atun ma so mba be daddy what you are doing is not good what you are preaching is not good omo mi ama so mba be olorun lo sugbon a pa omo elenu mo nkan ti eli o ba se fun samuel ni sugbon olorun gba laye e ka si waju ma oluwa si tun samuel pe leketa olorun wa tun samuel pe leketa o si dide ta eli lo samuel tun dide to eli lo o si wi pe o dide to godfather e lo o dide to baba e ni sale lo Only the baby ni gbejo lo only the ton awon ye ni gbejo lo o ti yiwo o kini ma tun fi kun o ejo e baye fun mi lasiri o kini ma tun fi kun o odidi ton won lo kini baba ni gbejo wa so o nitori ti wo pe mi kini o so eli si mo pe oluwa ni o npe omo na eli se wa mo pe ah olorun lo npe omo yi ehn nitori na eli wa wi fun samuel pe lodubule yo si se bi o ba pe o iyan lele kerin ki wo ko ma so pe ma wi oluwa nitori ti iranse re n gbo be ni samuel lo hallelujah lodubule e lo joko ohun ti mo fe mu jade niyan igbeyin adun ni yoloku oja igbeyin o ma dun loruko jesus christ amen eri pe last card ni eli se wa ko ni oro olorun last card ni eli se wa ko ni oro olorun ka ni aye sin ni elekeji bayi lo ti ma wo bayi lo ma se ba dawo o si ran ni lo ma gun ose o da pe orun to sun yen o lalakala ni o ya opolo ti mo ti yan sibe yen o ya lo ma gun to orun ba da loju e lo ma gun won ma gbe se fa awon olomo awon e na wa duro sori altar awon na ma wasu oni lawon gun se oni lawon sose yawu oni lawon seto fun yawu won de ma koruko jesus ohun ni jesus so pe okan yin o jina si mi e n fenu bola fun mi emi ma pada so fun yin pe emi o mo yin ri eyin onise ese emi Psalm ko lo so jesus lo so hallelujah o hallelujah eh hallelujah o hallelujah e wa wo olorun ayeraye ka fi gido si bi bayi nigbati olorun to fe gba araye la se ani awon agbagba 24 aba ni won olorun awa olorun olagbara bo olagbara olagbara lati gba aye aba olagbara lati gba aye tolorun ba fe ran won kini re ti olorun fi ran awon agbagba 24 ikan ninu won pe ya e lo ra araye pada o ya e lo gba araye la kini o de aditu ni oro yi o fe ni to ba leti emi o tori pe lasan ko ni oro yin jade latenu evangelist Sam toro ko je oye temi gan na kini le ti olorun se ran awon agbagba 24 se bi agba la koda awon agba lo wa agba lo ye ka ranse sugbon agba le ranse lorilede Nigeria e de bi e ka ma play in mo le ti bi they are the leader of tomorrow youth awon odo awon ni leader of tomorrow in mo le fi si ti olorun ba nse eniyan ni aye yo ba ti baje ti olorun ba je eniyan tabi olorun fun awon olowo eni akoso gbogbo ile aye gbogbo yin papata kan won le gbele aye 3 years le ma lo grammar 2 years le mi kan ma lo o le je won 1 year 6 months awon omo yi ma lo tori awon olowo yin a ti ra ogun epa won a ti ra ile aye gbe sugbon ko se se owo eni ti o ti ye kan ra ile aye gbe ara gbe lara aye gbe ibi kibi ibi etan ibi owo isuro ti ra kan sowo olorun olorun ta ile aye gbe fe nikankan eto olorun ti wa fun aye gbogbo eniyan olorun kan lo ga eleto ko se bi awon aye se nto itokuto la waye nto kini mo nsolo tele mo ni olorun o se pe awon agbagba 24 ko ran kan nu won sinu aye abi ni sin fun apere bayi sin community a n se ipade awon ta joko sinu shop sinu church bayi sin a n se ipade community
awa ni esco abi e wo awon omode e bayin sin lara awon esco ni won e wo baba yin sin lara esco ni won e wo eyin iya ye wo eyin grandma lara esco ni abi now emi gege bi chairman olori mo wa fe ran awon eyan jade lara yin ni pe ko lo cb neto kan e jo tani ma ran gege bi eto tinu aye awon agbalagba mani daddy e jide mommy e jide oya eyin ni ke lo sineto sugbon ti jesu ori be jesu ni ro eyan omode eyin ni ke wa lo oun lo se pe oun ni olorun ti kara re lo se soro ninu we john 3 verse 16 ki lo so kini john 3 verse 16 so nitori olorun fi araye to bege ti o fi omo bibi re kan soso fun ni bi enikeni to ba gbagbo ma ba segbe sugbon ki o le ni iye anipa ai ni gbe ko eri bayi olorun aye laye olorun se ran ikan ninu awon agbagba 24 ah olorun se ran michael wa sinu aye emi ogbe orun ogbe orun ma wo ni olorun se ran gabriel wa olorun se ran ikan ninu awon agbagba 24 otutu so o mo pe eyan agbagba ti degba eja gigbe sugbon wa ran omo kan soso re wa sinu aye o fe oko aroba ni inu aroba lo wa oran omo bibi re kan soso lati wa se kini lati wa gba aye pada bi enikeni to ba gbagbo yo ni iye ai ni pekun jesu gangan fun re gangan to wa denu aye tan ninu we johanu ori kefa ese 35 o wa so wi pe oni looto looto ni mo wi fun yin o de enikeni to ba gba mi gbo ebi ki yo pa enikeni to ba si tele mi ohun be ki yo be lai lai yo si ni iye ni pekun jesu lo tu so yen fun re ta wa ni jesu ninu aye olorun to ba ni olorun obi mo enikan obi mi o be jiyan sugbon aro ba le mi nka tori erere to ba wa nu bibeli mata ko rere to ba wa nu qurani mata ko ko bi qurani se so jade aditi to so pe omo bibi kan soso yi ni so jade aditi to so ninu bibeli na so jade je ki gbogbo aye gbo omo kan soso nitori pe kini ta lo ninu qurani eri be ninu bibeli eri be ni pe o ni oro yen wa pelu ohun olohun gangan ni oro na ta lo soro beyen olorun ni ohun ni oro o ni oro wa ni etete ko se olorun ni oro na o ni oro yen si wa pelu olorun gangan fun re o ni olorun gangan si ni oro na olorun gan lo tun wa so ninu iwe e ni tesiwaju olohun ran oro ohun jade lo sinu aye ko di ara ko ma ba yin gbe oro to jade yen oro to tinu e jade e ti ni olorun ni oro kini o ran jade yen ara e gangan olorun gangan lo ti lo wa jade lo sinu aye lo wa di ara to di yen o da ilu tu e lo wa di jesu christi ngba to di jesu christi kini jesu ninu aye odo ati ba o lo tin wa su oro yin rere omo dun 12 lo ti se kini lo tin wa su oro yin rere ewa wo bayi nigba to de pe 33 years o lo abi o lo ewa wo mo so pe nigba to ba ti di 30 31 32 33 anybody ti o ba ti sinu oro olorun lati kekere ti baba e to wa lori ijo ti iya e to ni church ti o ba ti ko to ba fi le di 30 31 32 ti o ba fi le ko ni oro olorun le gbe nu emo lai lai eto keto lo ma wa kakiri iranse olorun ti baba e ba dajo sile iranse olorun ti iya e ba dajo sile ti baba ati iya yen o ba ti ko e ni eko oro olorun jinle to ba fi le pe 30 years to ba ko ja e ko si remedy mo eto ti baba e ati iya e to nse loju eyen ohun ni wa ma se wa de ro bi ohun lona kò dẹ̀ ń ṣe ọ̀nà nìyẹn ẹ wá wo jésù lọ́mọdún 12 ọ̀rọ̀ tí bàbá ẹ̀ kò ń ṣe joseph àti maria ọ̀rọ̀ tí bàbá ẹ̀ lọ́run oyún ẹ̀mí mímọ́ tó kọ òun ló wá ṣe torí ẹni jésù ṣe máa ń sọ pé bàbá mi lọ́run ni kẹ máa dúpẹ́ fún bàbá mi lọ́run òun ló ṣe ní ẹ máa gbàdúrà pé bàbá yín ti ń bẹ ní ọ̀run ọ̀wọ́ ni fún orúkọ yẹn àbí ló ṣe kan ibẹ̀ ó ń gbé gbogbo oríyìn fún bàbá ẹ̀ ọ̀rọ̀ bí mo ṣe wà báyìí sìn ti bá wọṣọ bí mo ṣe wọṣọ white yìí àbí mo wọṣọ white kí ni kẹ bá rí mi níta kí ni ẹ máa pè mí evangelist sam àbí mo wọṣọ white báyìí gẹ́gẹ́ bí prophet evangelist sam tí bá tún wọ́n wọ suit tí mo tún wọ bàtà tí mo tún lọ kẹ bá tún rí mi kí ni ẹ máa pè mí evangelist sam fine nígbà tẹ bá tún wọ́n rí mi mo tún wọ́n rún mariwo ẹ mọ̀ pé bàbá lọ lánàá ló ọ́n lo mariwo nígbà kan ogun yẹn dojú ẹ ni àbí mo parọ nínú ìjọ cac babalọla náà lo mariwo tó ẹ kọ fi kéde tó fi ń lé gbogbo àwọn ewin tó fi ń lé àwọn àlùjọ̀nù káàkiri
ko nse laye isin yo eleyi te ba ri te ba nse isin iro lo npa iro nbembe so te ba tu wa ri mi ninu mariwo ti mo tu wo mariwo ti mo tu wo aso ogun ti mo wo te ba ri ori mi ki le tu ma pe mi evangelist sam so ko si nkan ti olorun o le form are si ni won ba igba temi ninu aye gogo fura mi ko si ara ti mo le fi ara mi da so olorun wa lohun ran omo nkan soso sinu aye oro to de so jade oro yin o ni ohun gogo ni oro oro de wa pelu ohun olohun wa tu wa ran oro yen jade sinu aye ko di ara ko ma dabi olorun bi ti ijoba ohun ko dabi ara ko ma ba yin gbe lati le ma se atona yin ta lo wa so pe ko se olorun se arin yen ye yin aditu ni oro yi fo eni to ba leti emi so iwo to ba ni qurani so oro olorun to jile oro otito to wa nu qurani ma so fun gogo eda eniyan iwo to ba ni bibeli oro otito to wa nu bibeli ma so fun gogo eda eniyan ohun ni ekede iyere iyere wa nu qurani iyere wa nu bibeli iyere o wa nu ifa te gbe so leyen abi iyere ko ni kilo wa lo so do ifa mo fe ko fo rere jade o ran se so pe ma fi bi pere ma fo lo lo fo hun abi o se ni ko o se ni fi re pe bi o se so be ma fi bi pere fire yen je kire yen jade ohun la se nto ni fa lo so rere to wa nu ifa yen gbogbo eyin te ba nse ti fa e tele rere to wa nu fa yin gbogbo eyin te ba gbe qurani rere wa nu qurani e tele kini qurani yen so ni rere eye ma ka eyin qurani gbogbo eyin ti o ba bibeli e tele kilo wa nu ninu bibeli yen e ma ma ko kilo wa nu eyin bibeli ohun lo je ka ye baje eto ti baye gbogbo awon meta yi o to ere ma so musulumi wa wo ijoba orun kristiani wa wo ijoba orun iwo onisese wa wo ijoba orun on one condition to ba ti fi eko oro olorun sile to ba ti nse rere to ti fi eto keto ba ni aye are o ma so darugo oso gan gbogbo awon to n fi eto keto to n fun ni eto keto fele sabe pino fele sinu omi fele se bayi adele laele laebuele o ma so edu alujonu kale e ti ra won ya yan ma di oro e lo wo awon to n gbe eto keto fun awon prophets eke yen atawon pastor eke lo wo igbesi aye won aye won ma n jon aye won ma n ju tori pe kini won ti to awon eniyan jina aye oni ri mu loruko Jesu Kristi amen so ni binu ni so oro yi ni ke ma ko omo yin e je ke omo yin o to omo yin ma so ile kewu ti won ba tin ko oro olorun dara dara ile kewu ti won ba tin ko oro olorun dara dara to ba pe afa to da lo wa nbe afa to ri e pe ti o se pe oju e wa lara iyawo ni yawo to duro ti oro olorun mu omo e lo sibe je ko ma ko oporopo ile kewu yen yi ma kun agbegbe to pe won fe duro ti gba olorun ti ko si won pe se temi olorun lo ti to ati lododo eni suru yin oporopo ile kewu yen tori gbogbo eyan le di kristiani gbogbo eyan de le di muslimi so ile kewu te ba ri pe tin koro olorun to de ri pa yen lara omo e je ko mo e tera mo ile kewu yen be no ni church to ba ti ri pe omo e nlo to n gboro olorun to n ri pa e lara omo yen je ko mo e tera mo church yen tori ojo ale ni yen awon ni features of tomorrow iwo kare ma ti eto keto ka kiri ti e aye e ti jon aye e ti baje ma je ka ye omo olorun na baje tori pe won omo olorun bayi o omo ro olorun omo ohun olorun iwo lo le kon won kon mo eto olorun iwo lo le kon won kon mo ohun olorun lati le se kini lati le sumo olorun nigbati blessed memory nigbati mo mi wa laye emi sam mo ma so dada nigbati mo wa kekeke bi awon omode a mo olorun a kan gbo bayi loluwa wi kini oluwa o lo nba yin soro sugbon nigba to pe wa joko a fi oro olorun ko o ma fun ani verse o ma fun an verse ile ya mi o de se yawo ranse olorun oko won se ranse olorun sugbon o fe o ko wa oro wa wa dabi samueli ta gbo ohun oluwa tolorun fe lo sugbon ti a mo ohun oluwa iya wa lo wa nko wa ni oro olorun lati le je ka gbo ohun olorun to olorun ba soro a le tete mo po olorun ni ko n se awon prophets eke ko n se awon pastor eke ko n se awon babalawo eke o wa je ka de ohun olorun mo yato si awon ohun ko hun ohun eto keto ohun mo so pe blessed memory o mu wa sumo olorun dara dara iwo iya to n gbo mi iwo baba to n gbo mi ijo mu awon omo e sumo olorun dara dara ije ijo to n lo se ko n se afefe yeye lo n ba lo shoshi elomi o lo shoshi bayi mo so ni last sunday to koja ma bi elomi ma ni kile to se lo shoshi olohun o lowo to n ma da opo da grama ni won po dada alohun o lowo to n ma da ko n sowo lo wa da shoshi o wa gbo eko oro olorun elomi ani ko sowo to n fe fi sinu kaadi
mo tun wa bere mo ni card mo lo oto ni mo lawa na ti gba card ri ni church kan ta gba koja card ajo e kan pere mo da 500 ke to se wa so fun eh ti ba tun ri ninu church yen e lo wo church yen bayin sin o ti di ma money tori ohun ti aye ni won le card ajo ko si oro olorun to ye koro mo so nitori card ajo bayin sin elomi o lo church nitori owo to ma da elomi o lo church owo abe kakakiri gbogbo agbaye gbogbo community gbogbo awon to n gbo mi nu radio so awon owo de lo je kon sa fun oro olorun awon iranse olorun awon lo je kon sa fun oro olorun awon alafa awon lo je kon sa fun oro olorun eyin babalawo nitori pe kini eje kon sumo oro olorun en deru ba won ton ba ti mowo wa bayen ni gbadura fun won te ba ti rita pun won gba e ni sure fun won se bọlọrun se so niyan so lọrun gba tapo gba won 5000 to bo so kokọ gba owo won o ni e kokọ dawo jona so gba tapo won igba to tun jeun ton laje yo so tun gba pe ya e lo ma mu owo wa so so be se bi jesus le se ma se le se nse yi se bi jesus le se ma se le se nse yi pastor prophet prophetess alafa babalawo se bọlọrun se ni keye se le se nse olo oto kin leni o olo oto ilu ohun lo ma fi rubo ilu iyen ni pe olo oto ti o ba sumo oro olorun baba peter fatomi lola mo ri oro yen mo de ni won bo ri ofe die nigba na mo message won a jo soro mo ni ki le ri ti e fi so pe eni ba nso oto ilu ohun lo ma fi rubo ilu ki le ri won ni ah ta lo pe mo wa ni evangelism pe mo ma ri awon kini tiktok yin mo ko message yin ni won de reply mi a de bere sin soro lori WhatsApp o lo oto ni o send voice note si mi ma play ma collate enjo kan ti ma play jade ka won yo le mo pe lo oto ni oro na o wa so re bi kon ni o lo oto ilu ohun lo ma fin rubo tori pe kini oto ti poju a ma so oto so awon ika to de wa nilu yen o ni feran oto to nse a lo disturb awon a lo o ba business je fa won o ni fe gbo rara won ni o lo oto ilu ohun lo fin rubo won ni daddy olorun wa fun mi ni oye mo ni baba o mo ni now ti olooto ilu yen to ba duro ti oro olorun yen sa o pin sona meta sa o ni e sawo mo ni oro olorun kini e gbo lati nu bibeli awon aroba o ni kare mo ni oro olorun keji e gbo rere ti qur'ani so jade o ni kare mo ni oro olorun keta ohun na ni odufa tori pe ifa ti won gbe sole olorun gogan ni ifa o ni o kare o ma n telephone o ma n follow mi ni mo ni emi ti mo gbe le lati le lati kekere mo ni so ti eyan ba mo oro olorun to de n so oro olorun lo ti to mo ni je owa aye le ka o ni o ni ko owa aye to ka o la pe o ni olododo e ko ni ku sipo ka baba e soro o soro jade be o ni olododo e ko ni ku sipo ka yẹn ni pé ajínigbé iṣẹ́ tí ọlọ́run ní kò sọ lótìtọ́ àti lódodo tí yóò bá ti mú kan mọ́kan ni o yóò bá pọ̀ láàrin nǹkan tí mo sọ yẹn yóò bá wà láàrin nǹkan tí mo sọ àbí ṣé òye yẹn yé yín dádì yóò bá wà ṣùgbọ́n tí bá ti o ò lè fi òkùnkùn lé òkùnkùn o ò lè fi òkùnkùn kó ló fẹ́ fi lé tàwọn tàyé jáde wọn á bí ẹ wọn ní ọmọ bo ni ẹ ọmọ ta ni ẹ lọ tó bá ti ní jésù olùgbàlà ni bàbá rẹ ó parí kọ́ lọ́ máa bá jésù jà àbẹ́rí ọmọ mi tó bá fẹ́ sòótọ́ ìyá ẹ̀ lọ́ máa lọ kìíní lọ wọn á kọ́ lọ fọ́jú ìyá ẹ̀ wọn á sọ ìyá ẹ̀ di arọ wọn á sọ ìyá ẹ̀ di stroke nítorí pé kíni ìyá ẹ̀ tí ó wà nù ayé ó kàn fẹnu bọlá fún ọlọ́run ni ó kàn forúkọ jésù ni so ó fara jẹ ìrora tí ọmọ yẹ kó jẹ so tó bá ti jẹ ìyá kanlẹ̀ tán ara ta ló ń bọ̀ ara ọmọ bàbá yẹn èmi àti wọn wá sọ̀rọ̀ mo ní lóòótọ́ ni o ó ní olóòótọ́ kìdẹ̀ ń lérò mo ní bẹ́ẹ̀ ni ènìyàn ni wọ́n máa ń ní ṣé wọn ló kọ́ ẹ̀kọ́ yẹn bàbá yẹn sọ̀rọ̀ èmi àti bàbá yẹn sọ̀rọ̀ àwọn èèyàn ń gbọ́ lẹ́tọ̀ wọ́n dẹ̀ ń gbọ́ ẹ̀kọ́ òun ló ń fún mi ní agbára láti máa sọ̀rọ̀ ọlọ́run sí lọ lójú òfin tì mí ni ọlọ́run sì fi ń gbẹnu mi sọ̀rọ̀ ó ní òun yóò ran olùtùnú tí ń ṣe ẹ̀mí mọ́ láti wá máa bá yín gbé láti máa fi òye ohun gbogbo tí òye yín ẹni báyìí òye ọgbọ́n tẹni láti fi yé yín kò ń ṣe ọgbọ́kọ́gbọ́n ọgbọ́kọ́gbọ́n láti fi gba àpòtà lápò ọgbọ́kọ́gbọ́n láti fi sọ pé báyìí lolúwa wí ọlọ́run sọ pé ìtọ́jú owó kan sílé kẹ má bàa fojú sunkún ọmọ ó ní kẹ yọ nínú ẹ ọgbọ́kọ́gbọ́n ni ọgbọ́kọ́gbọ́n ohun tí ọlọ́run sọ ọgbọ́kọ́gbọ́n a máa sọ ṣùgbọ́n òye la fi ń pàṣù ọgbọ́kọ́gbọ́n
oye la fi suppress ogbon kogbon mo ni ogbon lo to oye ni ma fi refine e oye ni ma fi dilute e ogbon olorun po oye jesus christ lo dilute olorun ti olorun ba si no fe ma wa sinu aye yi ko ni si eye kankan nu aye mo sugbon ogbon oye oye jesus ohun lo fi pasu o ogbon olorun tori ogbon olorun o po ko lakawe so ni bo to ba tu wa fe logbon kogbon lo ba fe o fe logbon bi olorun to gbadan jesus koja ogbon kogbon lo ma ni o lo to ni mo wi fun e hallelujah o hallelujah elomi no wa alaboyun mi wa won ni pe ah gege bi oro ti e mo ka mo nigba te si sunday school oni alaboyun mi wa a so pe ohun ni miscarriage oyun jabo lara ohun oyun jabo lara ohun oyun jabo lara ohun instead oyun to jabo lara eyen o le je pe eto angeli ni o le je pe eto olorun ni o le je pe awon omo to wa o ti paro e olorun le danu ma tun fi mi si be titi ti majemo olorun ma fi duro sugbon iro ko fara bale eni ba ni eko oro olorun oye aye o ni ni ogbon kogbon lati to awon ogbon kogbon lo so wa ni a daddy won ni kin ba ti ni won le ma riran ejo yun ma njabo lara mi eto keto ni baba yen ma ti esi to ba se to keto fun a wa paro a fi bible bandi ejo ntora yin ipa yin meji jo para yin ele npara yin ara yin le npa ipa npa je lohun ipa npara re olohun paja to ba ti ni miscarriage egbon kan te so olohun lo ni miscarriage won wa dodo baba yen won wa so ko ni pe oyun eleyi o ko ni lo baba to so yun ko baba ba ku eni to ma so yun kale ko si mo owo abi abi o si be ko se eni to ma so yun kale mo o wa di ojo to ma bi mo o wa nlebo o wa yo iranse olorun lenu tin ba ri ru eyan be tin ba ti ri wa ko jewo ese na ko to le gba itu sile tori to ba so tenu e a kan ma se a le ma sogo ninu ese ni tani ko ri o fe ma po si ko se se ka ma ri ni olorun so bibeli na de so be olorun le ma sogo ninu ese koni kori ofe ma po si wa ko so tenu e ijo olo gba koja kilopopo fun e ton fi so omo ko ni so wa wa iwo to obi alakoko alakoko obi safely obi daradara obi eleke safely eleketa o wa njabo o wa wo omo keta o njabo njabo o wa lo fe lo soko o wa soko ton o wa di gba to fe bimo to ba tete mo oro olorun ko sumo eni to na oro olorun ko fun eni oro olorun ko jewo ese re ko de fi e mona o le bi omo yen safely ninu ko fi abegbe jade o de le pa omo yen tabi ko la emi wo na lo o po nu aye bayi tori omo to nbo odo lo ma di olorun fe lu o le je ti olorun ni ta lo se sibe olorun kile to ti wa nberu to ni suru o lo jabo fi le ko ti se ti olorun ni to ba je ti olorun ni a duro sugbon o fi gangan lo fa o ba ye ara re je o wa di kan suppression fun o wa di ko fe loyun mi ko tun ma beru nitori pe kini ti o ba sora ibi to ti run yen to ba lo tu iku elomi ku iku opopopo alaboyin lo ku iku tori be yen tutu nigba to loyun iku ojiji iku kini iku afofa ko se ku olododo so egbo oro olorun eyin te gbo mi ni community mi egbo oro olorun ma pelu obo jawura pe kini nsi kini wi ma dawun o ma tele eni to se pe o ni gberaga fi le o je ni gberaga o pelu oro olorun igberaga mi ka yi ele fi dara ni opolowo oni lo loruko jesus christ amen opolowo oni lo loruko jesus christ amen eni ni ojo keji di logbon osu keje odun 2024 28/7/2024 ojo isimi to loyin ohun to ni kin ko yin lojo isimi ni to ba ni dede bo ba ti ni bo sori asiko to ni yen lo ye ki oro olorun ki o ngbe ma gbe ko ma sabo o ye ko ti mo le fun le ko se ki wa ma le yin kuro nule pelu eto keto pelu pe iya lagbaja kaadi ajo e o danijo bayi bayi o danijo bayi bayi iberu ni to ba di sunday to nbo so ma wa ko ni wa nitori pe kini iberu ti wa e je ko wa gboro olorun oni te ba ti je ko mo otito oro olorun ati ododo re kini olorun so oni gbogbo eto ku ohun a fi fun yin ṣùgbọ́n àwọn ìránṣẹ́ ọlọ́run sí ọ̀fẹ́ ní dúró ọ̀fẹ́ ní sùúrù di ọlọ́run ṣògo mọ́ sùúrù sùúrù lérè ọ̀fẹ́ dúró de sùúrù lérè mọ́ ọlọ́run ṣògo ni wọ́n ń wá káàkiri ètò kẹtò
baba don soro e ma da lohun elomi tin ba soro to du to ka lara bo se ngba mi lowo e bayi ayinmu ayinmu ri ma da lohun ko gbon ni wa mo pe ohun lo ma mo ko ohun lo emi mo de ti ma so mo le mi mo goju ni gbogbo aye yi papa julo ni community ta wa yi emi mo goju sugbon o ba tele ago ti won mu sikun ti won fun lo tiki kan ti won de ladegun ti won ko mori gi agberebu o ba tele ago yen ti o gbon ko le niye aini pekun owe loro olorun eri pe ni sunday to koja a lo radio mo ti so pe radio mo fe change e mo ti ni ma change e mi fe se gesege ti won se ni radio yen mi o fe ta ba fe soro na na mu na lo se ma le ni na nu ni iro mi o fe oro olorun awon kan ti soro olorun to ba ti digba temi ngba ba te to ba ye ke pada e to ma ni eyin agba o eyin agba te ba ri pa se kin ta lo se won o dun won ka won lara awon agba ka gba to wa loja tori omo tutu fi wo niyan e ka ni won unlike bi okuku se wa awon agba yen tori imole ni oro to njade so o se loji lara won ni radio station so e je ngwa radio station to ma gba ajo ma joko dialogue te o ba mu na lo te nto mu na lo yen e pada si die ma wa radio yen lo mo de tin seto ele a de bo si amen tori oro olorun fun go o ni e lo kede yere sugbon awon kini e se ri gori ofe ni agbegbe bi ti mo wa mo so pe ki agbegbe develop ti development ba de tin wa ti mo ni ise nla o e to mi ni lati na ninu oja ile ise yen tori pe ogun mi ni nitori pe kini o wa lara ogun emi na pelu awon iranse olorun ti to ta jo gbadura ki agbegbe o dara so emi na gburo je ninu anfani yen ma tu ninu anfani yen ma tu sanwo ṣùgbọ́n tori pe kini mo fe ki agbegbe odin la ṣùgbọ́n ti ile ise yen o ba ti wa se dada fun nkan ti mo gbe kale gege bi oro olorun gbọn ba te pe oni bibeli san be tu gba gomi lo ibi ti won ti welcome e nigba te ba play oro olorun debi kan te ba play de 15 minutes e wa ni ina lo ile omu na lo a de tin soro yi over it gbogbo igba lo ma se mistake yen a de ti jo soro mo ni mi o se mo eni oke e je oke iru mi sele iru e tun pada sele jo sunday to koja na o de ti wa ratification si awon play o fe play awon agbagba yen o fe play to 15 times awon agba o eyin agba te ba ri pe aseyin e ma rojo wa sibi to soro omo won le je o ejo ode because omo won le je mi o nso omo won baba won le mi je tori agba kin wa loja ko ri omo tutu se kini ko wo e dide duro jare e ma je agbagbe isoro wa tutu weeks e to tun bo on the kini on the 9 a se kon nijo friday yi bayi o de wo osan so on the 9 ni isoro wa mi to tun bo e make sure pe e attend gbogbo e te n gbo mi laye lujara gbogbo e te wa ni community ma beru iwo wa to jesu wo wa ni perere ni oluwa ma joko sile ni ile nikan ọpọlọpọ joko sile on gbadun on sha mi le on lesu ṣugbọn iwo na wa darapọ mọ ipejọpọ wa te ori ile ma jẹmu mọlẹ wo wo boya igbe aye e ma yi pada pa itiju ti party ṣe o dara fun e bo se ko sinda sigbo iwo to ti wa loke to wa jawale ko ma dara eni to wa loke to wa jawale esa ko ma da ko da o kaka be ma ti lo oke yen o ju ko wa loke ko wa jawale lo tete to ba di mo ko ti jawale o ti ja free ma tiju eni to awon to ntiju yen awon na ni le aye won lati lo to ba dara fun o ma pada fiele won a pada bu e won a lo ri bi to tin soro lorun kile ti won o lo won a pada bu e ni awon de lo fa irewesi fun e jara e ninu kristi jesu ko wa gboro lorun ko de wa si ami si adura ko ju be lo ko bere owo lowo e ati ko ani ko gbo owo ko gbo bi ko gba nkan kan lo wo mi ko to da mi si o ati gba ti mo wa nu aye be ni ko gba nkan kan lo wo wa ta le ri fasi yen olorun ati tani ati jesu okay yin ti jesu wa pe kile te wa n gbowo te n gbobi o ye ma bere e ma bere ni bere yen o eyin ti jesu ati olorun pe te olorun lo pe yin te ni jesu lo pe yin kile te wa n gbowo te n gbobi eyin na le ma ni ko n je po ko n ja kara ko n je gbogbo e ko ope lo n je ki lo de te fi wa je ko ma dupe lowo yin ayafi ke sa nikan mu nkan wa elomi ba ri iyanu nujo e a ni ijo mi lo ti ri iyanu ko wa ijo mi mo a ma reverse e pada o ni ri iro lo pa
iya ni tori pe kini o la keko oro olorun wa wa gbadura wa so fun olorun oluwa di mi mu ma je kin subu danu loju ona ogo ma je kin deru ogo bi danu ni asiko odo mi yi eyin agbalagba eyin iya yi e gbadura pe gbo awon omo yin nibi kibi to ba wa ma je kon subu danu ma je kon deru ogo nu ma je kon ko ma je kon pa di awon to ma mu won kuro loju ona igbala ki iye le je ti won ki igbala le je ti won ki won gbogbo ti olorun ma tele ododo te wa po ma tele yin po ma wa sodo yin ko le je ti yin o ya gbo agbada to le ni duro loju ona igbala yen gbogbo awon emi yen ko gborun ko mu yin kuro ke le duro loju ona igbala ye gbadura be.